àti lọ mo dúpẹ́ lọ Koiki mo ṣàdúrà gbogbo yín bá ta ẹ̀ ní rànìrà bẹ́ẹ̀ ṣe dúró sí bàbá yìí Ọlọ́run á dúró ti di ayé yìí. Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Okay, Wakwe, happy new week as we kickstart from the studio in Africa, the day 48 of the Yoruba Nation campaign continues on the channel from the Koikimedia platforms across the Facebook. I believe in the next 2 hours, we should have access back to our TikTok and hopefully we can go live from there. But around right now, we're live on Twitter Space, Twitter, Instagram, Facebook, and also on the Koikimedia YouTube channel. You are probably not aware of what we do here, or you are probably aware, but you don't want to be involved for whatever reason known to you. It's okay. Biantan Sonny Bibai is of not use. But one thing is that every organization in the world, Olukalukuni inti won propagate to den tori e se wahala fún àwọn ìran wọn. So itawa náà ṣe ní ilé-iṣẹ́ wa ní bíbáyìí, òun ni láti fi yọra wa kúrò nínú Nigeria. Many Yoruba people read Nigeria as ibi tí kò lè pín nítorí tí wọ́n ti gbọ́ lẹ́nu pé kò lè pín. So ìyẹn ló sì ń fa challenge táwọn kan fi ń sọ pé ẹ sure pé tẹ́ ń ṣe yìí in tó máa bọ́ sí ni. Ìyẹn máa ń wà lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá. Wọ́n máa bèrè lóòrèkóòrè nígbàkígbà pé in tí ẹ̀ ń pariwo pé kí Yorùbá dá dúró kó yọ láàrin ibi tí wọ́n fi sí pẹ̀lú Nàìjíríà. Àwọn kan ní ṣe ti sọ fáwọn tó jẹ́ stakeholders. Èmi àtẹ̀ máa bèrè pé ṣáwa náà kì í ṣe stakeholders ni. Torí bó ṣe bí àwọn náà lọ ṣe bí àwa náà. So gbogbo wa náà ni stakeholders. Èmi, ìwọ, ẹ̀yin, gbogbo ọmọ Yorùbá, àwọn ọmọ Oòduà. Bá pè ní Yoruba Nation, orúkọ tó sì ń jẹ́ nìyẹn, kò dẹ̀ lè yí padà for now. Wọ́n bá wá kúrò nínú Nàìjíríà o.
a lè decide pé orúkọ tá fi máa pè Odùduwà Republic, Yoruba Kingdom, ìyẹn á jẹ́ láàrin ara wa, bọ̀ èyí tó ṣe pàtàkì ni pé Yoruba Nation òun ni wọ́n fi establish movement yìí. So ẹni tó bá wá ń get confused pẹ̀lú àwọn tó ń sọ̀rọ̀ láwọn bòmíì pé a kì í ṣe ọmọ Yorùbá, ọmọ Odùduwà ni wá, ìgbà èmi á máa bèrè pé ǹjẹ́ àwọn ọba wa méjèèjì tẹ́tẹ́ ń sọ yìí kí ni opinion wọn lórí pé kílẹ̀ Yorùbá dá dúró? ìjà ti mọ tí wọ́n fẹ́ káwa tí a jẹ́ ọmọlẹ́yìn wọn tá wá ń jà pé orúkọ kan ló gbọ́dọ̀ jẹ́, orúkọ kan ni kò gbọ́dọ̀ jẹ́. Gbogbo yẹn is just another distraction. Èyí tó ṣe pàtàkì tó ṣe kókó lákọ̀ọ́kọ́ ni pé gbogbo ìgbìyànjú bí a ṣe máa exit Nigeria òun ló yẹ kó wà nígbà yà wa. Let's listen to this before we go further. Please share the program and invite others to do so. Lẹ́ẹ̀kan sí, this is a live transmission coming all the way down to your views. 11:58 a.m. local time nílẹ̀ Yorùbá, níbi tí broadcast yìí ti ń wá tó fi ń dé gbogbo àgbáyé, torí kò ń ṣojú kan ni wọ́n ti ń gbọ́ Koikimedia. Koikimedia is well listened to not just in Nigeria but across the globe. Kò wá ń ṣe fọ́mọ Yorùbá nìkan ni Koikimedia wà fún. But for now, we have decided we will leave it as an operational media láti fi ran ìrìnàjò Yoruba Nation lọ́wọ́. But ìyẹn stop wa láti máa jẹ́ káwọn èèyàn mọ̀ tó lọ lágbàáyé. The world is full of different news that is breaking on a daily basis. Let's listen to this as we continue to ask for freedom for Dr. Chief Sunday. In the 27th of July 2025. A tún fi àsìkò yìí a fi ń rọ gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá àti gbogbo àwọn tó jẹ́ àgbàlagbà ilẹ̀ Yorùbá pé kí ni bàbá wa Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, kí ni ẹ̀ṣẹ̀ wọn tó fi di pé wọ́n lé wọn sí ẹ̀yìn odi. À ń rọ gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, kábíyèsí o, àṣífìlà fún orí adé, kí wọ́n dákun kó jọ̀ọ́ kó bá wa gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ bàbá wa Dr. Chief Sunday Ìgbòho, kí wọ́n lè ní ìtúsílẹ̀, kó ní access sí àkáǹtì wọn, kí wọ́n dẹ̀ lè ní òmìnira wọn ní kíákíá, nítorí pé ohun tí bàbá wa Ìgbòho ń béèrè fún kò ju pé kí ilẹ̀ Yorùbá, kí ààbò kó wà lórí ẹ̀, kí gbogbo nǹkan, kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n rà àǹfààní àti lọ sóko kó lè lọ sóko. Ìdí tí a ṣe tún béèrè pé kí ni ẹ̀ṣẹ̀ bàbá wa Dr. Olóyè Chief Sunday Ìgbòho tí gbogbo èèyàn mọ̀ sí aka Ìgbòho Òòṣà. Màá tún fi àsìkò yìí rọ gbogbo ẹni tí ó bá rí fídíò yìí kó bá wa fi ránṣẹ́ sí gbogbo ibi tó bá yẹ kó dé, kí ó lè ní etí ìgbọ́ fún gbogbo àwọn tó máa láǹfààní àti gbọ́. Orúkọ tèmi náà kò tí yí padà, Ọláyọmí Kóìkì, tí gbogbo èèyàn mọ̀ sí Koikimedia, bringing the world closer to your doorsteps. Àti lọ, mo dúpẹ́ lọ Kóìkì, mo ṣàdúrà gbogbo yín bá ta ẹ̀ ní rànìrà. Bẹ́sẹ̀ dúró sí bàbá yìí, Ọlọ́run á dúró ti di ayé yìí. Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation! Mo kí ẹ̀yin tẹ́ tí ń wọlé lórí ìkànnì náà. Mo rí ẹ̀gbọ́n mi, mo láǹfààní àti bá wọn sọ̀rọ̀ nígbà tí mo ń fọnu láàárọ̀ ẹ̀, Richard Alaba. Mo kí yín, ẹ kú iṣẹ́, ẹ kú àdúrótì. Mo kí bàbá wa Ládìméjì Oyèyẹmí, thank you so much. Mo kí bàbá wa Àṣà Ọlọ́run Elédùmarè TV,
Moki Babawa Badamose Smiler. Good morning here from Koikimedia fans. Moki Babawa Okegbola Damilola Eniola Abimbola. And good morning, brother. Kudos to your great job. Lenkonsi Moki Richard Alaba. We spoke together because Mubawanti Ajon Pade lórí platform by and she ghost. Many of us will eventually níjọ́ kan láìpẹ́ láì jìnnà àríra wa ní ti sí dáadáa. Mo kí olórí Èkó ní Manchester, mo kí gbogbo àwọn grandma, mo kí àwọn tèkìtì, mo kí ìpínlẹ̀ Ọ̀yọ́, Oǹdó, Ọ̀ṣun, Èkó, Ògùn, títí dé Kwara àti Kogi. Bàbá wa kan pè mí láti Kwara, wọ́n ní ìgbà wo ni olóyè Ọmọdéyẹmọ ń bọ̀. Mo ní láìpẹ́ láì jìnnà gbogbo ẹ̀ náà á ní solution nígbà tí olóyè màmá wá. Gbogbo ẹ̀ náà ní the planning. Ilẹ̀ Yorùbá ní Kwara, please do not think otherwise. Ilẹ̀ Yorùbá òun ní Kwara State. And we pray that many of us understand that agenda ó pọ̀ táwọn tó fi gbalẹ̀ wa kò ń ṣe lẹ́nìkan ló fi gbà. Wọ́n fi gba èdè kúrò lẹ́nu wa, wọ́n dẹ̀ fi gba àṣà wa, wọ́n dẹ̀ fi make sure pé identity wa ààrí. Mo kí ní gbogbo ìlú Qatar, ìyá wa alálùbáríkà Táíwò Kíkẹ́ Fásánmi. Mo kí brother mi ní Italy, wọ́n ti pè mí láàárọ̀ yìí, Kẹ́hìndé Sàlámì, ọmọ Yorùbá tàtà. Mo kí àwọn tó ń bẹ ní Japan, China, Australia. Mo kí ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lórí Instagram. Tony Aegis ní Belgium, Mr. Gbenga, Jerusalem OJB. Mo kí ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lórí Twitter space. Bakari. Mo kí Mr. Gbenga àti àwọn tó ń gbọ́ tó jẹ́ pé wọ́n indicate pé mo fẹ́ jẹ́ kí wọ́n rí ara wọn torí ìyẹn lè wà lórí Twitter space kó dẹ̀ fi rẹ̀ sí anonymous. Èmi mọ̀ pé àwọn èèyàn wà níbẹ̀, ara àwọn tó ń lo fake account. Mo kí Santra Coco, brother mi Abiodun George, Ọlọ́run túbọ̀ bá fún yín lálàáfíà ẹ̀ ní ṣàárẹ̀. Mo kí gbogbo àwọn grandma, mo kí màmá tó bí mi lọ́mọ, mo kí olóyè Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà. Kọbẹ̀lẹ́dùmarè kó bá wa dúró tì. Mo kí Princess, mo kí ní London, mo kí ní Manchester, mo kí ní Tokyo, mo kí ní Lagos Island, mo kí ní Surulere, mo kí Lọ́balẹ́ndé, mo kí gbogbo àwọn NURT àtọmọ Yorùbá tó fẹ́ àtẹni tó fẹ́. Gani Olóyèdé, good morning, sir. Koikimedia International, bringing the world closer to your doorsteps. Máì tí sálọ lórí platform lẹ́ni torí pé ibi báyìí nìkan ló connect Yorùbá nation with the international world. Mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé, tí wàhálà bá bẹ̀rẹ̀, ìlú máa pè ìlú. As I speak to you right now, I am monitoring the situation in Cambodia. Cambodia. Ìjà ń lọ lọ́wọ́lọ́wọ́ ní axis yẹn as I speak to you right now. Even the chief major general was assassinated. Tíjà bá bẹ̀rẹ̀, it brings a lot. Cambodia ó wà ní Southeast Asia. Lọ́wọ́lọ́wọ́ báyìí, the Secretary of State Ruby Macro ó ti dé Malaysia. Púpọ̀ nu yóò mọ̀ Malaysia, bọ̀ máa ṣàlàyé díẹ̀. Malaysia, as I speak to you today, ó wà lára ìlú tí ilẹ̀ Yorùbá fún ní epo ẹ̀yìn tá ń pè ní palm oil. And when you talk about Malaysia, a population of 35 million, wọ́n tó lẹ̀ Yorùbá, àìmọye ọmọ Nàìjíríà ló ń gbé níbẹ̀ tó ń kàwé àtàwọn tó ń ṣe oríṣiríṣi wired transfer tó jẹ́ fraud. Tó bá ń sọ̀rọ̀ drugs, àwọn ọmọ Nàìjíríà pọ̀ níbẹ̀. Tó bá ń sọ̀rọ̀ crime, ọmọ Nàìjíríà pọ̀ níbẹ̀. Ibi tí mo mọ̀ dáadáa nítorí ọbàkan mi gbé níbẹ̀. 35.13 million ní population wọn. GDP wọn as of today is $399.7 billion US dollars. So tó bá sọ pé ó fẹ́ Yorùbá country, ó dẹ̀ ń gbàdúrà kó fẹ́ lọ Malaysia, máa rántí pé Kuala Lumpur
is just like one of their federal territory and their city. Ẹ̀yà kan làwọn náà. Mo ní nígbà tí a bá ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé ọ̀rọ̀ tó ì tí dìjà, àlàyé ló ṣì mú jáde, bọ̀ tó bá dìjà wá rú gbogbo wa lọ sí ìlú kan tá ti máa lọ negotiate. Tó máa sọ pé ceasefire. As I speak to you on a quick update, Thailand, Cambodia has agreed to immediate unconditional ceasefire nílùú Malaysia. That means pé wá kọ́kọ́ tẹ̀ dá ìjà dúró náà kó lè fi padà sórí round table. Bàbá Akíntóyè ń sọ fún President Bola Ahmed Tinubu, let us sit on the round table. Ṣó dìgbà táwọn ẹ̀yà tó kù bá dájà sílẹ̀, ẹ̀yin rò pé tíjà bá bẹ̀rẹ̀ ní South East, tó bá bẹ̀rẹ̀ níbi tó bá ti bẹ̀rẹ̀, you think that is not going to affect you? Mo kí bàbá wa Akínjídé Ìṣọ̀lá, wọ́n ní media, Koikimedia, the only platform you can hear the truth about Yoruba nation. Well done, Òrìṣà òkè yóò gbé orílẹ̀-èdè fún wa, àgbọ̀ orílẹ̀-èdè fún wa. Like I said, the Malaysian Prime Minister Anwar Ibrahim says the Southeast Asian neighbors has now agreed to a ceasefire starting at 1700 hours GMT. Lẹ́ni, gbogbo ìjà tó bá máa jà nísìnyí, according to their time, tó bá ti dago márùn-ún, wọ́n gbọ́dọ̀ dá dúró. Fáǹfààní ìwọ tó bá mọ̀, àti ní ànílò fídíò, but a máa lo information to relate more newsprint nìkan, because I'm tidy up with pages were. So that is it on the screen there in case to ban doubt it. In taba soni bi bẹ́ẹ̀ náà ló máa rí. Mo kẹ́yìn èèyàn tẹ́ ń wọlé lọ́tún lósì. Bẹ́ ṣe ń wọlé, mo kí bàbá wa Ọlánrewájú. Ká túbọ̀ fi the remaining 3 minutes. Ká fi kéyìn. Akeno Lawrence, mo kí yín o. Mo kí gbogbo bí tólúkálukú wà tó ti ń hustle láàárọ̀ yìí. Tẹ́ ti ń wá jíjà àti múmu. Inta máa jẹ là ń wá, in tó máa jẹ wá, Ọlọ́run má jẹ́ rí. Ọlámi Arówólò, mo kí yín ní gbogbo Òkè Ògùn, mo kí gbogbo Koikimedia staff. Mo kí bàbá wa Prophet Ògúndélé, wọ́n ti ṣàdúrà láàárọ̀ yìí, àdúrà túbọ̀ máa gbà. Mo kí Spark Oza, Joseph Boboye, mo kí yín l'Amẹ́ríkà, Canada, Japan. Mo kí àwọn ọmọ Yorùbá tó ń bẹ ní Turkey. Mo kí àwọn ọmọ Yorùbá tó ń bẹ ní North. Ajíbóyè, ẹ káàárọ̀ sà. Ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Please share the program and invite others to do so. Mo kí bàbá wa Ọláyínká Fọlọ́runṣọ́ or ìyá wa, because I believe that's a female, orí Facebook. Any good morning, sir. Èmi náà kí yín ìyá dáadáa. Kọ́lọ́run jẹ́ kí a máa rọ́wọ́ mú. Obìnrin tó bá wà nílé ọkọ nísìn tọ́kọ bá rọ́wọ́ mú, bí àṣà ìyá wa kan tó send VN sí mi. Ọlọ́run má jẹ́ kíjà máa ṣẹlẹ̀. Peace nílẹ̀ Yorùbá kó tó di pé Britain dé tó dá gbogbo ẹ̀rú. Mo kí gbogbo ẹ̀yin bábà, ẹ̀yin oníṣẹ́ ọwọ́, mechanic, Ọlákúnlé, our own internal staff. Thank you so much. Mo kí Damilare Tunde, good morning. Mo kí ẹ̀yin tẹ́ wà ní United Arab Emirates. Ìyá wa kan pè mí, lára àwọn ìyá wa ní ọdún 10 wọ́n ṣe láǹfààní àti lọ́lé lọ́wọ́ ìyá tó bí wọn. 10 good years. Wọ́n máa bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀? Immigration ìlú tó wà ní. Ìlú tó wà yẹn máa fi bò wọ́n láṣìírí. After 10 years, wọ́n ṣe bá mi sọ̀rọ̀ tán lè ní. Wọ́n náà wọ́n ṣe lọ rí ìyá àwọn tẹ̀, àwọn dúpẹ́ pé àwọn bá nílé pé kò tí kù sáwọn lọ́wọ́. That is what immigration can deal with you. City Boy TV, mo rí ẹ ńbẹ̀. Mo kí gbogbo àwọn governors wa as we continue to call their attention to all the problems happening in Yoruba land. SBG Group, may Almighty Lord bless you and your family. Àlàáfíà làwọn ọmọ Oòduà wà. Mo pè wọ́n láàárọ̀. Mo á retí kékeré ń try láti ṣe bí hot chocolate. Mo ṣáà rí tó ti gbé fresh milk jáde. Kọ́bọ̀dì tẹ máa ń rí lẹ́yìn inú kitchen mi yẹn, mo á rí pé mo á sọ pé no, ọmọ kékeré nìyẹn má gùnkè. Pàtẹ́ ẹ̀gbọ́n ẹ̀ wà nílé. Ẹ mọ̀ pé ọmọ kékeré á máa dábìrà. They will want to try everything. Mo ní kó lọ pẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ wà lókè. But they make sure pé yẹn sọ̀kalẹ̀ yẹn wá ní, but I told you. Mo ní,
ọmọ kékeré máa ń fẹ́ gbìyànjú nǹkan ni, a máa fẹ́ attempt anything. So àlàáfíà làwọn ọmọ wà, àlàáfíà ni màmá mi náà wà. Jí má sùn TV, mo kí yín. Wọ́n send àwọn ọmọ wa send fídíò kan sí mi tán náà àwọn ọmọ onítìrì ṣe tó ṣe fídíò ọgbẹ́ sórí TikTok. Wọ́n ní olè, bàbá Akíntóyè, Kóìkì olè, Ìgbòho olè, ẹ má dá wọn lóhùn, ara ń ta wọn ni, ara ń ta wọn ni. So mo sọ fún àwọn ọmọ mi pé they are irrelevant people. Àtàwọn tó ń bá wọn ṣe mídíà ọ̀dẹ̀ rẹ̀, àwọn tó tẹ̀ ń ṣe mídíà wọ̀ lè wá sí Áfíríkà débi pọ́ máa wá sílé. Ẹni kí Ìjìnlẹ̀ kó ra tíkẹ̀tì kó máa bọ̀ nílé tó sọ pé òun ti gba country. Èmi ò ní èmi ti gba country bọ̀, mo wà ní Ìjẹ̀bú Òde báyìí, a wà ní Ìbàdàn báyìí, a wà ní Ìlọrin báyìí, ilẹ̀ Yorùbá lè ní wà báyìí. Ṣé máa yẹ kẹ́ni kankan irú àwọn yẹn they are irrelevant in the discussion of Yorùbá nation mọ́. At least ẹni tó tẹ̀ sọ pé òun ti gba country, ó jẹ́ kó lè defend the country yẹn. Ìjọ tí bàbá Akíntóyè bá ti declare Yorùbá nation, èmi ò tún padà sí London mọ́. That is the final straw. London ò sí nínú location mi mọ́. But for now, a ṣì máa lọ torí mo ní access láti wọlé, mo ní the visa. So gbogbo àwọn yẹn wọ́n wà relevant. Ọ̀rọ̀ ká jókòó sínú screen ká máa àní kó ẹ sọ fún Ìjìnlẹ̀ Marcus, mo challenge ẹ̀ kájọ pàdé ní ìlú ẹ̀, níbi tí ìlú ẹ̀ bá jẹ́, máa bá nílùú ẹ̀. Kódà tó bá fẹ́ security, àwa tó máa fún ní security. A fún ní security. Kò lè wálé. Tó bá dẹ̀ wálé kò lè lò ju 2 weeks lọ. Torí Turkey ò kí ń fúnyàn níwèé. Ibi tí mo mọ̀ dáadáa ni. Ìjìnlẹ̀ ọ̀dẹ̀ níwèé. Ìwé tó ní gan sef, wọ́n renew ẹ̀ ní every 6 months or every 1 year. Ìyẹn ló wá ń sọ fún yín pé òun ti gba country tó jókòó. Tí wọ́n náà wá ń gbọ́ pé ó ti gba country. Ṣèbí mi lọ bá ní Turkey. So kábàkàbà ní gbogbo àwọn yẹn wọ̀ relevant. Orí TikTok láti fi gba Yorùbá nation. So ẹ má yẹ kí tẹ bá ń rí àwọn fídíò bẹ́ẹ̀ yẹn tẹ́ ń gbọ́ jágbajàgba tó ń sọ, ẹ kọ gbá wọn sẹ́gbẹ̀ẹ́. Mo kí brother mi Ìjáyà. Èmi ò fi play audio yẹn, bọ́ mọ́ pé ta ló máa dá àwọn local journalist lóhùn, àwọn local, àwọn tó mọ̀ tó ń lọ lágbàáyé. Ẹ ti mọ̀ rá àwọn tá máa ń sọ yẹn, àwọn local tó mọ̀ tó ń lọ lágbàáyé. Èmi tèmi gbé ní London for 27 years. Kò ń ṣe outside London, mo tún gbé inú London, capital city, bó ṣe wọ́n tó. Owó ilé mi ní London is about almost £2,000. Kò tó, but tí bá ṣírò gbogbo bills mi mọ́, àwọn yẹn la máa ẹni tó kúrò ní Nàìjíríà, ẹlòmíì ò dé north. Mọ̀mísí mi dé north kó tó travel rí, ó dé Zaria. Ẹlòmíì ò kúrò lágbolé ẹ̀, kò mọ bí airport ti ṣe rí. Àwọn yẹn nìyẹn máa bá argue. Tá máa fún lésì. Passport tó gbà, kinní kan, gbogbo yẹn gbẹjagbẹjagba lọ. Àwọn tó wà London gan wọ́n mọ̀ pé wọ́n lè challenge. Àwọn ṣe wá pè mí kan challenge mi pé passport tẹ́ gbà. Ó ṣe jẹ́ bàbá Akíntóyè ló ń pè. Wọ́n lè pe Kóìkì, wọ́n mọ race tó máa bá lẹ́nu mi. Mo kí ya mi Táíwò Búsáyọ̀. Mo kí ẹ̀gbọ́n mi Amọ́dẹ́májà. Ẹ má bínú pé mo sí lé, happy birthday 60th. Tí bá wọ London padà, màá bá yín àjọṣe fàájì. Mo kí Azeez Bádéṣeré. Ẹni tó kúrò nínú Nàìjíríà, ó ń sọ fún ẹni tó travel pé bákan lọ ṣe passport, ọ̀nà kan lọ máa gbà kíní kan. Àwọn tó wà London gan wọn tó bẹ́ẹ̀ ni mo sọ. Àti náà fi ṣépè mọ́ àdẹ fi máa sọ̀rọ̀ àlùfàǹṣà níbí báyìí. Tó bẹ́ẹ̀ kọ́ pè mí sórí interview pé ta ló ní kẹ́ lọ ṣe passport. So gbogbo àwọn yẹn they are relevant people. Ìjìnlẹ̀ tó lọ Turkey tó kúrò ní Turkey látijọ́ tó ti wà ń bẹ. Ẹ bèrè pé lùwọ́ ló lọ lẹ́yìn ìgbà tó ti dé Turkey. So à ń sọ fact, à sọ̀rọ̀ illusion. Ọ̀tọ̀ ní illusion kó máa wo pé ó dà ń pé òrùgbẹ́ ń gbẹ́ omi lórí yẹn tó bá ń rí desert. Àwọn tó bá ń lọ sọ́nà Libya lọ lè ròyìn fún yín, wọ́n á máa dàbí pé wọ́n rí omi. Tó bá ń súnmọ́, á tún máa sún sẹ́yìn. Tó bá ń súnmọ́, illusion ló máa ń pè. Àwòrán àwọn yẹn lẹ wá ń jókòó lẹ lọ ń gbọ́ program wọn lẹ wá fi divert brain irú àwa báyìí. Èmi tẹ́ pé òyìnbó láwa ń bá sọ̀rọ̀ ní London. Turkey fúnra rẹ̀ gan sẹ̀ ìlú tó ṣàfisílẹ̀ bẹ́ẹ̀. Abátẹ̀ ń sọ country, a máa sọ Turkey. City boy, only we met. We were coming back from orílẹ̀ gbọ́n. Àṣírí bàbá mi dáadáa. Mo kí gbogbo ẹ̀yin tẹ́jọ́ tẹ̀lé wa rìnrìn àjò yẹn. Ọba Elédùmarè wà pẹ̀lú yín. Mo kí bàbá mi Jídé Ajíkòbí.
Baba wa Dele Mokiyin on the Koikimedia, well done with your team. The Lord will surely see us through. Amen. Ashe. Ẹ má tako ẹ̀sẹ̀ lẹ́sìn ẹ̀fẹ̀ sílẹ̀. Everybody ti gbọ́n nísìn. A ti mọ̀ pé wọ́n lè fi kankan kó wa lómi ọbẹ̀ jẹ, ẹ fi àwọn ẹ̀sìn yẹn sílẹ̀. Ẹ jẹ́ kólúkálukú máa ṣẹ̀sìn ẹ̀. Ṣé láwọn tó ní àjẹ́ndà pé ilẹ̀ Yorùbá ò ní dúró nínú àwọn ẹ̀sìn yẹn? Kò bá jẹ́ oníṣẹ̀ṣe ni, kò bá jẹ́ Mùsùlùmí ni, kò bá jẹ́ Kristẹni ni, ìyẹn ti léètì nísìn. A ti educate gbogbo ọmọ Yorùbá pé gbogbo tó bá wùn ẹ́, kódà wùn ẹ́ ó lè máa bọ igi, kó jí láàárọ̀ kó máa tọ́ epo sórí igi, problem ti ẹ nìyẹn. Tó bá wùn ẹ́ ó lè tan tùràrí sínú ilé, kó máa fin, kó tàbẹ́là, inú problem ti ẹ nìyẹn. In tó matter sáwa ni pé kí ìjọba kó ṣiṣẹ́, kó represent ọmọ Yorùbá. That's all. Ó bá máa bọ ọ̀pẹ nínú ilé ẹ̀, problem ti ẹ nìyẹn. But má wá fi problem ti ẹ yẹn, má fi kó bá ìlú tó bá wà. Even as ọmọ Yorùbá, ìyẹn ni government ò ní gbà fún ẹ. Government tó ń bọ̀ lọ́jọ́ iwájú. Ẹ bọ̀ pé àwọn mùsùlùmí ẹ̀fìn wọn jẹ́ kólúkálukú ṣe tó bá fẹ́ ṣe. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ straight. Mo ní kò ń ṣàwa nìkan la fẹ́ gba country. Kò dẹ̀ ń ṣàwa nìkan ni indigenous people tó ń fìyà jẹ lágbàáyé. Ẹlòmíràn ní ṣe ti bá àwa ní kọ́kọ́. We are one out of the many people. Okay, mo send message sí màmá mi. Ẹlòmíì nísìn. Bó bá tẹ̀ ra fóònù fún àwọn màmá yín nílé, kò sí internet, kò sí connection. Ibi tèmi wà l'Áfíríkà nísìn, mo ṣe ń bá màmá mi sọ̀rọ̀ ní London. Ti send message padà. Good afternoon. I hope everyone is fine. Same to you. Mo ní happy new week. Wọ́n fi ìyà jẹ látijọ́ tó ti retire. Ìyá mi ò lọ protest kó gbé kábọ̀dì pé wọ́n san pension fáwọn. Kódà kàkà bẹ́ẹ̀ wọ́n tún fún wọn ní extra lé lórí ni. Látijọ́ tí màmá ẹ̀ ti ṣetán ní after 35 years of service. Ǹjẹ́ wọ́n san pension ẹ̀ déédéé? Àbẹ̀ṣẹ̀ ń protest láti gba pension. Ìbéèrè ni mo ń béèrè. Fẹ́yìn tẹ́ ń defend Nigeria. Mo kí ìyá wa Ọmọlájà. Koiki, we are solidly behind you, especially from Badagry. Bẹ́ẹ̀ ni, àdúgbò tó dá níbẹ̀ yẹn. Ibi táwọn òyìnbó ṣì jàǹbá gbà kọjá nìyẹn. Point of no return. Mo wá dé door of no return. Mo ṣe ń bọ̀ wá ti rí point of no return yẹn náà. Tíyàn bá dé ibi táwọn òyìnbó gbé àwọn bàbá ńlá wa gbà kọjá, tó fi kó wọn lẹ́rú, ìwà tó máa sọ pé ó fẹ́ Nàìjíríà. Ṣérú àwa gan lẹ́yìn ká máa sọ pé a fẹ́ Nàìjíríà. Because understand tán pè ní slave trade. Tó bá mọ tí òyìnbó ṣe ní slave trade, ó tẹni máa sọ̀rọ̀ Nàìjíríà níbi tá sọ̀rọ̀ dé. Bàbá mi Idris, báwo ni UK láàárọ̀ ẹ̀? But it's unfortunate that àwọn èèyàn wa Nàìjíríà fìyà jẹ wá. Nàìjíríà ilẹ̀ tí wọ́n á ní ká dúró lórí torí Tinubu. Mélòó lára Tinubu bó ṣe wà yẹn? Àwa kàn ń gbàdúrà pé k'Ọlọ́run kó lọ́rọ̀ ẹ̀mí ẹ̀. Even though báwọn kan gbàdúrà pé tó bá kú kó kú, tó bá kú kò jẹ́ pé problem tó máa tún ṣẹlẹ̀ ní pé ṣe tí màmá bọ́ síbẹ̀ ni, ṣé yẹn wá tún wá dá. So better ká ṣe máa rí Tinubu mẹ́ báyìí, ká dẹ̀ máa push demand wa. Tinubu ò lè sọ pé tí Koiki ń ṣe ó rọ́ǹgì, òun náà ẹni kò lè issue press statement kó sọ pé tí Koiki ń ṣe tó ń sọ̀rọ̀. Ìbí democracy là ń ṣe, a dẹ̀ ní right láti question ẹ̀, ṣé ìjọba military là ń ṣe ni. So báwo ṣe máa bẹ̀rù Tinubu, ká ní Tinubu president in Nigeria, and then so òun ló máa kọ́ jẹ president, but òun ni the last one lágbára Elédùmarè. But ìbẹ̀rù ló ti gbé sí gbogbo ara yìí. À ń challenge prime minister wa nísìn tó ṣojú kókó wọ́n ń pààyàn lójoojúmọ́. Mo ń wá Jazeera kí n tó wọnú program. Bíkọ́ púpọ̀ nínú ẹ̀mọ́ tó ń lọ níta. Wọ́n jẹ́ kó yé wa pé in tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Palestine ló ń pè ní hunger, ṣé bá lọ́tẹ̀ ṣe sọ́nà mò ń bọ̀ Palestinian hunger genocide ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Genocide gidi. Mò ń bọ̀. We are dying. Palestinians slam the word inaction as hunger ravage. Àwọn headline yẹn lélẹ́yìí kásáré fún yín torí iléeṣẹ́ bíbá ìlú ti máa mọ tó. Sórí tó bá ti mọ tó ń lọ níta,
wàá lè mọ̀ pé the world is hypocrite. Ṣekúṣẹyẹ. Àwọn kan fẹ́ máa gbádùn, àwọn kan ò gbọ́dọ̀ jẹ́ kó gbádùn. Àwọn fẹ́ káwa ṣe máa wá sí abroad, káwa máa ṣe wàhálà. Mo kí bàbá mi Clef Wallex. Good afternoon, Mr. Idris. Ẹ ṣé gan ni ìyá wa Táwà Bùsáyọ̀. Ìdòwú Matthew mo kí yín. Púpọ̀ ní yín ìgbà tẹ́ ẹ̀ ráyè gbọ́ news tó ń lọ lágbàáyé ló ṣe máa jókòó sí bíbá so that ẹ lè máa gbọ́ díẹ̀díẹ̀. Ìyá mi mo dúpẹ́, Rótìmí mo fi tọ̀ọ̀tọ̀ mo fi kí grandma. You sit here, you will know what is happening. 2 days ago, the Guardian newspaper, Israel trying to deflect blame for widespread starvation. Do you know the meaning of starvation? OTD 657 days, 2 days ago. Taba added 2 days, OTD 659 days of genocide. Israel is starving Palestinians to death. Ó fẹ́ febi pa wọ́n, nígbà tí ebi bá pa yín, kí ló ń ṣe náà Nàìjíríà fẹ́yìn náà? No, ask yourself now, ẹ bira yín, kí ni ìjà tó ń fìyàn jẹ ní Nàìjíríà tó jù láyé? Ebi ni. Palestinian in Israel protest starvation, genocide. Ẹni tó bá ń febi pa kò ní lè ronú. Ẹni tó bá ti ń febi pa kò ní lè ronú. Bẹ́ẹ̀ ni, another 32 were killed yesterday in Zamfara. Out of 50 kidnapped and only 18 that paid ransom of 1 million were released. Now, and multiply 18 people to someone 1 million. That's 18 million. Wọ́n sọ fún terrorists àdẹ̀nà ní government tó jẹ́ kó ṣe ààbò fún wa. Mo kí bàbá mi, uncle wa brother wa Tony Ages. That is what our people doesn't understand. Sikiru Alani, true heart, mo kí yín silent listeners. Gbogbo yín ti wọ ibiṣẹ́ lè mí náà ṣe wọnú ibiṣẹ́ ni. 12/24 in 28 July 2025 àtẹ record látẹ̀ nǹkan fáǹfà náà àwọn tó máa ń gbádùn record. Èèyàn mélòó ló máa ń rí àwọn audios wa kí n tẹ̀ kọ́kọ́ wo percentage àwọn olóbi owó ọ̀tẹ̀ ká ṣe máa rí ká máa ṣe audio. Èèyàn mélòó ló máa ń gbọ́ audio Koikimedia yàtọ̀ sí pé ẹ máa ń wo live wa. Ta ló máa ń bá àwọn audio yẹn pàdé because gbogbo yín kọ́ lẹ́yìn a ní nọ́mbà yín tẹ̀lé wà lórí Koikimedia. Èèyàn mélòó ló máa ń gbọ́ audio Koikimedia tàbá release ẹ̀? Èèyàn mélòó? Bàbá mi Ọlárẹ̀wájú ní nàwá o. Kò ń ṣàwà nìkan ló ń febi, wọ́n Israel ń febi pa àwọn Palestinian. Ó fẹ́ pa gbogbo wọn tán pátá kó má sírú wọn mọ́ láyé. Tó possible. Ọ̀dà. Ìyá wa Táwà ní àwọn máa ń bá audio mi pàdé. Bàbá mi Joseph Boboye, Jídé Ajíkòbí, Tony Ages. Èèyàn mélòó ni kò tí ì bá audio mi kankan pàdé tí a máa ń release ní bíbá? Ẹ bá mi fi sí comment section pé èmi ò ń gbọ́. Mo kí bàbá mi Babátúndé Ọlátúnjí. Gbogbo ẹ̀yin tẹ́ wà lé data wa expensive gan. So bẹ́ ṣe manage tẹ́ ń rà tẹ́ ń bá wa gbọ́ tẹ́ ń share àdúpẹ́ àmọ́ lórí. Mo dẹ̀ ti sọ kò sí jàgídíjàgan mọ́ lórí program. A máa ṣàlàyé tó bá wọn ẹ̀ kó gbọ́. Àwọn tó fẹ́ gbọ́ ti gbọ́. A dẹ̀ lè dúró de everybody ká tó gba country. What is going on in Nigeria and no one is saying anything? In tó ń lọ ní Palestinian, in tó ń lọ ní Nigeria, ó fẹ́ jù bẹ́ẹ̀ lọ, but nítorí pé Palestinian ni wọ́n ṣe ojúlé gbogbo àwọn mídíà àgbáyé, in tó ń ṣẹlẹ̀ Nigeria kò ṣe máa ròyìn rárá. Tó bá ròyìn tó ń ṣẹlẹ̀ Nigeria fún yàn, tó bá fún ẹ ní breakdown tó ń lọ ní Nigeria on a daily basis. Mo rí girl kan tó náà ṣẹ̀ṣẹ̀ NYSC tán, orí space, orí X tó ń pè ní Twitter ní Ìbàdàn. Ó ní kù díẹ̀ wọ̀ bá kidnap òun. Mo mọ̀ bí àyàn kan anybody náà ti bá àti náà wọ̀ fi lo video anybody mọ́ níbí báyìí, but tẹ́ ẹ bá ti bá pàdé mo mọ̀ bí mo post ẹ̀ if otherwise ẹ bá wa lórí Twitter rí mbẹ̀. Ó ní kù díẹ̀ wọ̀ bá kidnap òun. Kidnappers wá pọ̀ rẹpẹtẹ. Ìlú tó ò bá dẹ̀ ti sí ààbò, báwo ni ìlú yẹn ṣe fẹ́ gbérí? Ìlú tó ò bá ti sí ààbò, Tony Ages ti confirm ẹ̀ wọ́n náà wọ́n ti rí.
tí mo fẹ́ mọ̀ nìyẹn. Àwọ̀ lè parọ́ níbi ìbàkí la fi parọ́ fún. Iṣẹ́ ti kan tí mo gbà tí bá ti jí, tọ́lọ́run ti jí wa sáyé, torí tí èèyàn bá ti sùn ó ti dòkú, spirit á máa travel káàkiri. Àwọn ọ̀tá náà máa lé spirit yẹn pé wọ́n fẹ́ jẹ́ kó padà sínú body. Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀ pé tí body yẹn bá tún dìde láàárọ̀, in tó máa sọ iná ló máa gbẹ́nu lé lórí. Ìyẹn làwọn ọ̀tá náà ṣe ń sáré, tó ń sáré lé gbogbo wa. Because tí èèyàn bá sùn, the spirit leaves the body and it moves different places. Wàá máa bá rẹ ní pizza hut tó ń jẹ McDonald's, ẹlòmíà máa jẹ mọ́ínmọ́ín, ẹlòmíà máa jẹ nǹkan kan. Kódà àwọn èèyàn ti ń jẹun lójú oorun nísìnyí because lójú ayé wọ̀ ló ń jẹjẹ. Tẹ́lẹ̀ lọ́ máa ní máa jẹun lójú oorun, ọmọ àwọn èèyàn ń jẹun lójú oorun nísìnyí. Ní bàbá rí jollof rice, torí chicken, torí ẹran, torí ẹja, torí ẹran ọ̀gbẹ́. Wọ́n dẹ̀ ní wọ́n ń jẹun lójú oorun, ọmọ máa jẹ lé. Tí ó mọ̀ kó tó máa jí padà sójú ayé kò sóúnjẹ tó máa jẹ. In tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Palestine nìyẹn. Israel fi pa gbogbo wọn tán níbẹ̀ yẹn, fi pa everybody tán. Ìlú tó bẹ̀rẹ̀ ti di pé wọ́n ọ̀rọ̀ oúnjẹ jẹ, tẹ́ẹ̀lì lọ sóko, ẹ̀rọ oúnjẹ jẹ, economy ò ṣiṣẹ́, government ò subsidize ẹ̀. Èèyàn mélòó ló lè máa dáná oúnjẹ fáwọn èèyàn? Gbogbo tó wà lẹ́mìí Tinubu nísìn, gbogbo tó ń ṣe nísìn kò ju pé 2027 o, bó tún ṣe máa já mọ́ òun lọ́wọ́. Ó dẹ̀ kú ọdún kan, lè ka 2027 around February ló máa ń ṣe election. So gbogbo tó kù nísìn pátá kò ju 1 year lọ àti 5 months táwa náà ẹ̀. Ṣé Tinubu lá agenda dáadáa after 2027? Èyí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ṣá agenda tó dáa ló ń ṣe fún wa. Ṣé ló tẹ̀ ń ṣe bíi pé kò kàn wọ́n rárá gbogbo tó ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá? Ọmọ olódò ọdẹ. Everybody ló ń jẹun lójú oorun nísìnyí o. Opportunity gan ni oúnjẹ tó bá rí lójú oorun lọ́wọ́ yìí. Wá jẹ́ nítorí tó bá jójú ayé òró oúnjẹ gidi jẹ. So tó bá tẹ̀ ń rí àmàlà àti ewédú àti gbẹ̀gìrì pẹ̀lú ọbẹ̀ tó dùn tá a dà tó ti dín, àyà jẹ́. Gbogbo ẹni tó bá jẹ́ bàbá mi Babátúndé ni, you are sometimes hilarious but very truthful. Tí bá ṣe comedy, èmi náà máa mówó wọlé. But ìtagbé dání ọba Elédùmarè kó ṣàjẹ́ ká tètè parí ìtagbé dání ká lè padà. Àwa náà ní nǹkan tá fi ṣe kí nǹkan máa jókòó kí nígbà tí iṣẹ́ pọ̀ tó lù ẹ́ lè ṣe nílẹ̀ Yorùbá. Ká tajà, ká rajà, ká develop, ká ṣe business fún ọba díẹ̀ náà nítorí Abíọ́lá tó ní ó ní kúnkúṣí owó, ó ní àgbàná tó bá wọnú owó òun. Ibi tó gbà wọlé yẹn kọ́ ló máa gbà jáde, bọ̀ wọ́n máa ṣe exit míì fún. Níbo lòun náà wà lénìí nísìn? Kọ́lọ́n fẹ́ràn kọ́lọ́n àmọ̀ bí ọ̀run wà bí ò sí, èmi ò débẹ̀ rí. A kò máa ń gbọ́ pé ọ̀run wà, ibi kan wà, bọ̀ àṣà ni iṣẹ́ tó ṣe kọ́lọ́n fi yá fi ẹ̀. Torí ti bá ní kọ́lọ́n fọ̀run kẹ nísìn, àmọ́ jàǹbá tóun náà ti ṣe sílẹ̀ Yorùbá kó tó lọ. Ta ló ń pè? Àfọlábí. Kí ló ṣẹlẹ̀? Okay. Okay, all right. All right then, mo wà lórí live lọ́wọ́. Okay, ma check it. Mo wà lórí live. All right. Àwọn drone footage tí wọ́n record ni mò ń béèrè pé níbo ló wà. So wọ́n ti send a máa wò nísìn, wọ́n ti send ẹ̀ síta. Ẹ mọ̀ pé ẹ ra drone, ẹ̀yin lẹ́ni èmi kọ́ mọ ní. Kí láwa fi ṣe? Iṣẹ́ tẹ́ fi bẹ̀ wá náà la máa fi ṣe. Mo kí Azeez Bade ṣeré káàbọ̀ sórí ìkànnì wa. Mo mọ̀ pé lọ́dọ̀ tiẹ̀ nísìn bí aago 7 or aago 6 àbọ̀ ló ṣe ń lù. Àwọn ta Amẹ́ríkà. Wíìkì lọ́dọ̀ àpá àwọn tó wà nílé máa gbọ́ lédè. Àwọn ọmọ tiwa náà ti wà lọ́lédè láti almost last week. Kọ́lọ́n wà pẹ̀lú gbogbo àwọn ọmọ wa. Àní ṣe lásán. Gbogbo ẹni tó dẹ̀ ń dìtẹ̀ pé ilẹ̀ Yorùbá ò ní lọ dáṣìwánú Nàìjíríà. Mo pàdé
write up article kan lórí People's Gazette. A fẹ́ continue pẹ̀lú bí tá ti parí lánàá, part 2 la fẹ́ sọ, but àkọ́kọ́ lọ sínú ìdí tí unity ò lè work. Àṣírí ìkọ̀kọ̀ Elédùmarè, how is the weather? Látàbúlé mi ní bíbá ọmọ gbogbo ẹ̀ kàmù ni. Àgbà tí mo ti dé Agídí gan mo fi ń lè fomi tútù lásán wẹ̀. Mo tan fáànù gan sef. Àwọn àbí London mo tún wà ní. Bàbá mi Sunday Bankole. Now let's go straight into the broadcast because of the time constraint. Ẹ tó bá mọ Tinubu tó ń sáré 2027. Ẹ sọ fún Tinubu pé 2027 kọ́ ni solution tó wà nílẹ̀. The solution should be the dissolution of Nigeria. Okay, ń bá audio wa pàdé, á jẹ́ pé ẹ sí nínú Koikimedia WhatsApp group. Tẹ́ bá wà nínú group yẹn máa bá pàdé. Gowon brought calamity to Benue Plateau people and catastrophe to the entire contractions. Gowon yẹn náà nísìn, tó bá fún lẹ́ran nísìn kò lè dájẹ́. Wicked people, evil. Àwọn tó ọ̀rọ̀ tó lá níbi pọ́ fẹ́ ro tèmi. So ká record ilé tá à ń ṣe iná. Ká kọ́ record ẹ̀ torí àwọn tó máa ń láǹfààní àti send ẹ̀ sáwọn family wọn. Láti ilé iṣẹ́ wa ni ẹ ti ń gbóhùn wa tí à ń pè ní Koikimedia. Èdè ló pé day 48 nínú Yoruba Nation Mega Rally tá à ń bá lọ. Bí a tún ṣe bẹ̀rẹ̀ ètò ti ọ̀sán yìí ní aago 12:00. Gbogbo ẹni tó bá ń bá audio wa pàdé, ẹ má fi ṣe tara yín nìkan. Ẹ fi ránṣẹ́ sáwọn ará ilé yín, ẹ fi ránṣẹ́ sọ̀rẹ́ yín, ẹ ránṣẹ́ sí APC, PDP, ADC, gbogbo àwọn political party. Ẹ bá mi fi ránṣẹ́ sáwọn National Union Road Transportation. Ẹ bá mi ránṣẹ́ sáwọn tí wọ́n ń ta ẹran mechanic, gbogbo association, gbogbo ọmọ Yorùbá pátá. Ẹ bá máa fi ránṣẹ́. Mo kí gbogbo wa. Ṣé kí n wá ni? So ẹ jẹ́ ká gbọ́ láti audio mọ̀ kíni tí wọ́n release síta. We have our team that have now worked on some of the drone footage. Níbi tí a ti lọ sí ọ̀dọ̀ Kábíyèsí. Okay, so 2 minutes. So màá ní time láti sáré dìde láṣẹ tí mo fẹ́ ṣe. Ẹ̀yin tẹ́ wà níbí bá àmọ́ bá ṣe máa ṣe má bínú sí wa. So what you're about to watch right now is what they call the drone footage of what played out in Ibadan, ní Ọ̀yọ́ rather àti Ògbómọ̀ṣọ́. Koikimedia bringing the world closer to your doorstep. So let's give you those drone footage right now. Okay, má bínú ẹ̀yin tẹ́ wà bí a máa fi wọ̀nyí pẹ́sẹ̀pẹ́sẹ̀. So let's just
rewind it one more time. That's the drone footage. We will show those of you here as well. If you catch up in case the value rebuy. So I don't know whether you can see it like that. If you can. So that is the drone footage of what happened. So, òun náà lẹ́ ń wò yẹn lórí screen yìí. That is the view from inside. That is the job of the drone right there, as myself, Igbowo, and the rest of the team were heading into Kabiesi's palace. Koikimedia. So so that is what it looks like right there. So that is the drone footage. So the drone footage of how we got into the palace. So once again, Akigugwe Yawa Ti Etidarak Momoa. So you can see that is a beautiful. No, I'm good. I'm good for now. No. So broadcast. So that is how Igbowo got into the palace, courtesy of the Koikimedia staff. And you can see the amount of crowd that were trooping in as Igbowo was getting closer to Babalafin's palace. The amazing drone footage that has now been released by the Koikimedia staff. So Moki Gbugbo Èèyàn wa lẹ́ẹ̀kan sí. As we can see there, great work by the security, great work by all the organizers, and you can see the amount of the vehicle all the way straight further down. A very narrow road, very tight, but adúpẹ́ f'Ọlọ́run pé ẹnìkankan farapa, which is the beauty part of it. So that is what it looks like in case they're about to YouTube or Facebook and or Instagram. You can go there. The images are now quite right there. Adúpẹ́ fún our drone operator. Tó bá jẹ́ pé ara drone yìí nísìn tí à ń rojú owó bá ṣe máa ń sọ nínú iṣẹ́ yìí, a ní access láti rí nǹkan tá rí báyìí. And that is why we say ká invest kí movement yìí kó lè máa project ibi tí a fi submit àwọn video kankan sí ó ti débẹ̀, so that they can see that Igbowo is not a criminal. Ẹni tó bá ṣáà jẹ́ criminal àwọn èèyàn ní wá welcome ẹ̀. Àbí téèyàn bá jẹ́ criminal ṣáwọn èèyàn máa wá welcome ẹ̀? I don't think so. So we're grateful to all the Koikimedia staff for the great job, and as we continue to forge ahead. Now, let's take us to something I picked up in the news. Kó tó di pé màá sọ̀rọ̀ nípa part 2 of
reason why Nigeria needs to break. Or should I say, Nigeria needs now the courage. Courage in ìgbìyànjú. But àwọn èèyàn rò pé because Nigeria is big, it cannot break. They are in their mind. What is the point of big and it cannot even do the needful to our lives? Call down some of what I've opened to reduce the pressure on the stream. Gbogbo tó bá fẹ́ wo fídíò yẹn ta show ẹ lọ sórí channel wa ẹ bá pàdé níbẹ̀. 12:42 p.m. local time from Yoruba land in Africa. Now, mo kọ́kọ́ fẹ́ gbé yín lọ sọ́dọ̀ àwọn UNPO. I picked up this on their Twitter handle, X. It was posted 3 hours ago. And it says, and I quote, on the 12th of June 2025, Nigerian president posthumously pardoned Ken Saro-Wiwa and the Ogoni 9 that were executed in 1995 by the late Monster Abacha. How many of you remember Ogoni? Yet, Bashin Soro Leni, justice remained elusive. Kò ń ṣe Amnesty International ló post eléyìí because tá bá ń sọ̀rọ̀ fáwọn èèyàn wa pé UNPO is an organization that has gbogbo tó máa fi ran indigenous people lọ́wọ́. But sẹ́ni tó kúrò nínú abúlé ẹ̀ tó tẹ̀ mọ́ tán pè UNPO tó jẹ́ pé local champion ni báwo ló ṣe fẹ́ ní understanding tó fi máa bá ẹni tó ní international level of in tó ń lọ lágbàáyé. Wọ́n post eléyìí ní 3 hours ago lẹ́ni ní o èní 28. So tá bá ń reference sí UNPO all the time ṣe lè lómi àmà bèrè pé àwọn oní UNPO àwọn oní UNPO. The same UNPO question Tinubu, okay, àti gbọ́ ó ti pardon Ken Saro-Wiwa. But kò tí sí justice. Ẹ̀yin wá náà ń wá justice fáwọn kan nínú Nàìjíríà. Àwọn tó pa ní 1995 tí Abacha ní kó lọ execute torí pé wọ́n ń béèrè fẹ́tọ̀ wọn. Ṣé báwọn lọ nílẹ̀ àwọn Ògbóni, ṣé báwọn lọ nílẹ̀. Àwọn ṣẹ́ẹ̀lì wọ́n ń gbọ́n epo bẹ̀ mú, wọ́n ń gbọ́n epo bẹ̀ mú, wọ́n mú epo yẹn, wọ́n mú. Wọ́n destroy gbogbo in tó ń jẹ́, wọ́n pẹja níbẹ̀ yẹn kò sí mọ́ nísìn. And Ogoni is also part of the UNPO because àwọn náà wà lára àwọn tó ń béèrè fẹ́tọ̀ wọn lábẹ́ UNPO. Àwọn wo ló ń pè ní Ogoni? The Ogoni are also ethnic group and linguistic group residing in Niger Delta region of southern Nigeria, specifically in Rivers State. So I sometimes wonder, irú ẹ̀dá wo ni àwa ọmọ Yorùbá tó yẹ pé ó dìgbà tí kíní yẹn bá di gbàs tó di gbòs tó di wàhálà sí wa lọ́rùn la máa tó fẹ́ dìde. Why tó jẹ́ pé à ń fẹ́ react with the situation of things as it's happening, as building up. Wọ́n ní Fúlàní ò ní gbẹ̀yìn, wọ́n ní kúrò lẹ́yìn wa, ìyẹn làwa sì ń bá wọn ṣe ọ̀rẹ́. The Ogoni are ethnic group and linguistic group residing in the Niger Delta region of the southern Nigeria, specifically in Rivers State. They are known for their distinct culture and language. Distinct culture and language èdè, and for their long-standing struggle against environmental pollution caused by oil exploration in their homeland, often referred to as Ogoni land. Kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá náà lénìí? Ṣebí àìsùn àìwo táwọn Fúlàní ń ṣe jàǹbá fún wa. So tá bá ń sọ̀rọ̀ níbí báyìí, we are not the only one. Mokiawa Stella,
ẹ má bínú àní lè máa tún dárúkọ mọ́ because a ti ń recording tá à ń gbé jáde, so mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa. So anytime we are here and we are explaining tá à ń ṣàlàyé back to back, tá a dẹ̀ ń reference sí pé in tó ń ṣẹlẹ̀ yìí àwa nìkan kọ́ ló ń ṣẹlẹ̀ sí. Ògbóni náà wà lára àwọn tó lọ rẹ́gísítà ara wọn sí UNPO láti lè lọ rí ààbò pé ó dá ní gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ò bá fáwọn ní ààbò táwọn fẹ́, wọ́n fún wọn láàbò lọ́pàá àwọn èèyàn wọn ní 1995 fún wọn tó ń sọ pé ò fẹ́ Yorùbá nation, Tinubu máa fún wa láàbò. Ògbóni people ran into the UNPO láti 1993 ni wọ́n ti rẹ́gísítà sábẹ́ UNPO. Ìyàtọ̀ tó jẹ́ tiwa ni pé Ọlọ́run fi tálẹ́ǹtì gbé Yorùbá nation movement débi tó dé ni kó tó di pé àwọn kan fẹ́ dàrú, táwọn kan náà ti gba country, ọjọ́ kò sórí social media àwọn ti gba country, àwọn tó ní làákàyè, àwọn tó ní number 6, àwọn náà wá sọ pé àti gba country, ẹ máa jó ẹ máa yọ̀. Gbogbo population Ògbóni is a right for them to be a country of their own. Ìlú tó wọn wà láyé àwọn tẹ̀tú pọ̀ díẹ̀ 832,000. They are also a member of the UNPO. Láti 1993 làwọn ti wà nínú UNPO. So that means pé wọ́n ti wà nínú UNPO kó tó pa Kẹ́ńsàròwíwá ní 1995. But ṣe mọ̀ pé ìran ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run dá, bọ́lọ́run ṣe dá wa, àwa wà active. And that is why we are able to get to where we are. Ibi táwa dé nísìn, àwọn kan fẹ́ yẹ kó takú síbẹ̀, wá máa wá béèrè àwọn ọ̀rọ̀ òpònú ọ̀dẹ̀, àwọn ọ̀rọ̀ tí kò ṣe máa gbọ́ lẹ́nu ọmọ Yorùbá, ìyẹn máa tẹ̀ béèrè pé ṣáwọn ilé kàwé. And you can see that, like I said, the Ogoni people have been a member of the UNPO since 1993. How many years ago is that? Ẹ fi pé diplomacy nǹkan tó máa ń yá ni kò ń yá. You want to go through the diplomacy, you got to take your time. Wàá máa engage, wàá máa dialogue, even sometimes with your enemies. O kò gbọdọ̀ compromise ni, that is all. Kábíyèsí bàbá Olúgbọ́n ní Kóìkì àwa fẹ́ Tinubu tuntun, àwọn làwọn sọ yẹn, kò ṣe bàbá Akíntóyè náà. Ṣé bàbá Akíntóyè ló sọ pé àwọn fẹ́ election 2027? Bàbá Olúgbọ́n ní right láti sọ pé Tinubu ọmọ wa ní àwa máa ṣọdún mẹ́jọ, but in tí wọ́n dá wa lóhùn ni pé ṣé tó bá ṣọdún mẹ́jọ yẹn, ṣé láàrin ẹ̀ ní Tinubu máa fún wa ní Yorùbá nation àbó máa dá padà fún Fúlàní? Torí ó wà lára topic tí mo fẹ́ mú jáde ní ọ̀sán yìí. Bàbá wa Idris, the fools are looking for justice for Mohbad, àwọn jobless youth. Work powder the Kẹ́ńsàròwíwá. Ẹ̀mọ̀ tó ń pè ní Kẹ́ńsàròwíwá. Wọ́n ní Pope tìjọ́ náà lọ́hùn bẹ Abacha pé má ṣe bẹ́ẹ̀. Pápá. The same àwọn ọmọ Abacha ní Délé Momodu ní ká forgive. Ṣẹ̀rí ilé ayé nígbà táwọn ń jẹ́ tọ̀ìtọ̀ì. Ẹ wá ní kí Délé Momodu wá bá yín jà fún Yorùbá nation. Kí ni kan pẹ̀lú Yorùbá nation? Ṣé ó sọ fún yín pé òun fẹ́ Yorùbá nation ni? Distractors of many people that have nothing to offer than to pull down the movement. Wọ́n wá rí pé movement eléyìí organic ni. Ta ni Kóìkì? Níbo ni irun Ìgbò lélẹ̀ ti wá? Àwọn ọmọ Ìgbò ni. Ìyẹn ni Adéyínká grandson, ìyẹn ló kọ́kọ́ gbé jáde. Because wọ́n mọ̀ pé ẹni tó dúró tí ìran ẹ̀ lórí media, wọ́n dẹ̀ mọ̀ pé media powerful tools ni. Ẹlòmíì ò gbọ́ nísìnyí, kò gbọ́ rí bí ó ṣe kọ́kọ́ máa gbọ́ pé àṣẹ àwọn Ògbóni tẹ̀ register before Yorùbá nation. Kí ló dé tí wọn ò ṣe wá rìn bí tiwa? Ìyẹn lẹ́ẹ̀kẹ́ máa béèrè. Ògbóni land, àwọn Ògbóni people, they are registered under the UNPO láti 1993. Àwa aláṣẹ ń sọ fún gbogbo èèyàn nísìn pé àwọn Ògbóni náà wà níbẹ̀ o. They are registered. Kí ló lọ register fún? Nítorí pé wọ́n rẹ́ wọn jẹ.
The UNPO Secretariat works for the right of the Ogoni people as a whole and might work with different civil society organizations and groups and representatives from the Ogoni community. However, the main organization representing the right of the Ogoni within the UNPO membership and with the voting right at the General Assembly is the Movement for Survival of the Ogoni People, MUSOP. Ṣé kò ṣe pé àwa náà fi survive? Àwa náà fi survive. Now, let's go further. Nínú ọ̀dọ̀ àwọn UNPO Twitter ni mo ti bá pàdé. From there, I saw another ethnic group, tó ń pè ní the Naga people. Wọ́n ń pè àwọn yẹn ní the Naga people. Mo kẹ́yìn yan wa tẹ̀tí darapọ̀ mọ́ wa lọ́tùn lósì. Please share the program and invite others to do so. UNPO stand for Unrepresented Nations and Peoples Organization. Àwọn Naga people yẹn, NAGA, Nagas, are various Tibeto-Burman ethnic groups native to northeast India and the northwest Myanmar. The groups have similar cultures and traditions. Mo ní Britain, ìdí Britain ìdásílẹ̀, àfi káwọn alálẹ̀ forgive wọn for the crime they've committed across the globe. To make great impact on the lives of the people up to date. So you can see there, that is the picture of Ken Saro-Wiwa and the Ogoni 9, a legacy beyond pardon. Kinubu te bawawa ta ló pa Ken Saro-Wiwa? Ní kò pardon ẹ̀, ta ló pa? Torí kò ṣẹ̀ tẹ́lẹ̀ náà anyway. A mọ̀ pé wọ́n kọ́ ló pa, but ǹjẹ́ ti gbé investigate, ǹjẹ́ ti gbé ẹ ti set up committee. Nísìnyí mo ṣe wá realize pé when I got to UK in 1998, màmá wo nígbà tó bá ń sọ news, wọ́n ní wọ́n sentence bàbá 79 years ò sí prison. Màmá máa wonder pé wọ́n ní because ó ti commit crime yẹn ní láti 1970 something, láti 1980 something. Ọwọ́ ṣẹ̀ wá tẹ̀, wọ́n ṣẹ̀ wá sentence. Ken Saro-Wiwa, a former UNPO presidency member, led a courageous campaign for environment. So that means pé gbogbo time táwa expect pé Nigeria máa work. Ken Saro-Wiwa ti lọ report rẹ̀ fún UNPO. Can you see life? Ṣẹ̀rí bí wọ́n ṣe divert attention tiwa. Àwa expect pé Nigeria máa work. Ken Saro-Wiwa ti wà as a member, kódà one ló jẹ́ president, a former UNPO presidency member. Òun ni picture táwọn wò pẹ̀lú àwọn òyìnbó. Ìgbà yẹn làwọn rò pé MKO, is our man o, MKO, is our man o. Àṣẹ Fúlàní ń dẹ gbogbo wa. Ìgbò ń dẹ wa. Àwọn méjèèjì ń wò wá. Ẹ̀yin fẹ́ gbé MKO wá. Ṣé bẹ́ẹ̀ náà lẹ sọ pé MKO bá bàbá wó lọ́wọ́ ọjà? Ṣé MKO wá jẹ́yàn gidi? Àwọn wá bá wa tackle MKO. Whereas ní 1993, bá ṣe gbọ́ ni Ken Saro-Wiwa ti lọ rìpọ́tà rẹ̀ àtàwọn aráàlú ẹ̀ for the injustice. So àwọn tí mọ̀ pé injustice ti wà tipẹ́. But ohun Ọlọ́run pé ó ṣe ìyá wa náà ni. Because tí bá wo 1993, I was probably in GSS 2, if I'm right. Be a GS2 or GS3. When even Somaliland are at the verge of being recognized after many years of registering with UNPO. Àdẹ̀tí ríru tí ó ti tara UNPO the country, East Timor. So Ken Saro-Wiwa has been exposed in Nigeria as far back as 1993. Làwọn ti jágbọ́n pé ìlú tẹ́yìn fẹ́, ìlú tẹ́yìn mọ Nàìjíríà, ẹ̀yàn mọ Yorùbá ìtẹ́yìn sọ pé ẹ fẹ́ build. Ìlú yóò ṣe build, Fúlàní ò ní jẹ́ kẹ́rí build. Because agenda yẹn wọ́n fẹ́. Dígbà yẹn làwọn OPC dìde, àwọn Nàdẹ́kò jà.
gbogbo ẹ lọ bó ṣe jẹ́ kó lọ ọwá nódà ẹja fa Ọbásanjọ́ sílẹ̀ ṣé Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ṣé Yorùbá lọ Ọbásanjọ́ tẹwàá fi ń wá kó ṣe dáadáa fún wa Ọbásanjọ́ ṣe tán ó gbé fún Yar'Adua ìyẹn ti kú wọ́n fèbò mọ́lẹ̀ Ọbásanjọ́ ní ṣó ti kú àbó ṣe wà láì fónà òun ti kú ẹ̀kí ló wá sọ fún apó ti kú ká gbé fún Jonathan àwọn Fúlàní ò fi jẹ́ kó gbé fún Jonathan eventually pressure wà wọ́n gbé fún Jonathan ìyẹn ní ẹ̀wọ̀n rẹ̀ ó náà wọ́n wọ bàtà nígbà tó wọ́n kékeré ó náà máa ń fẹsẹ̀ rìn bí ẹṣọ ní wòlímọ̀ káàkiri ni ó mọ tíjú kí ló dálẹ̀ lọ kò mọ tó ń ṣẹlẹ̀ ní presidency ó kọ́kọ́ ṣe wọ̀nba tí táàmù Jonathan yẹn ó ṣẹ̀ wá wọlé ó tún wá ṣe míì ó ṣe 4 years ó fi padà wá báyìí lọ ní Jonathan yìí tó ṣe yẹn tó agbára ò gbọdọ̀ wà ládùúgbò tí yẹn Yorùbá gan tó yẹ kó gbàgbára ò gbàgbára ìwọ kò lọ́kì ni kò ń ṣe ìwọ̀gbọ́n ló yẹ ká lò fún the system is so corrupt that ó dìgbà nísìnyí la ṣe wá play back pé Tinubu wá ní tó máa ṣẹlẹ̀ ni pé òun á bá wọn sí ti Jonathan òun á bá wọn sí tẹ̀ òun náà wá darapọ̀ mọ́ wọn ó wá ta ìran ẹ̀ bí kàkà kí kinní kan máa kàkà kí sèse má ṣe àfipàwàdà ni eventually Tinubu sold Buhari to Yoruba people torí ambition tiẹ̀ he sold us to Buhari even though ẹjẹ hold on. Even though gbogbo tí Tinubu mọ̀ ó ṣe bí ìwọ̀n tẹ̀ mọ́ tó ń lọ ẹrùpọ̀ dẹ̀ ni bàbá yẹn ni ó mọ àdéhùn tóun àti Buhari jọ ṣe tó bá fẹ́ ṣe fún ọmọ Yorùbá tèmi náà bá ti wọlé èmi náà ṣíwọ̀n bá ti bá lè ṣe fún yín agreement ẹ̀ nìyẹn òun ló ń lọ lọ́wọ́ báyìí nísìn ó tún lé 2027 bẹ́ẹ̀ bá fún láyè tó bá ṣe 2027 tó bá garanti pé òun máa fún yín restructure tó bá fún yín kọ́ tó bá garanti pé òun máa dá padà sí southwest tó bá dá padà ńkọ́ ǹjẹ́ à ń ronú many things that can happen in that space of many years that we're talking pẹ̀lú gbogbo ta ti mọ̀ nísìn tó tẹ̀ jẹ́ ká máa fi ẹ̀mí wa wé ká gbé ẹ̀mí wa ẹ̀mí tó jẹ́ pé Ọlọ́run ló lẹ̀mí yẹn ẹ̀mí tó ń lọ sókè tó ń lọ lẹ̀ Ọlọ́run ló ní kí ló ṣẹlẹ̀ mo ti bá sọ̀rọ̀ lánàá ẹni tó lẹ̀mí ti mẹ́mí ẹ̀ lọ ẹni tó ní ẹ̀mí ó ti mú ẹ̀mí yẹn lọ ìyẹn làwa wá ń play àwa Yorùbá wá ń play pẹ̀lú life wa àwa sọ di ludo kàlòkàlò àwa ń fi life wa fi ń tàlàkà torí selfish interest bàbá yìí bàbá tó ní kò lè sanwó lé nígbà tó dé ní 1999 tó padà wá sílé ní 1998 or whatever after Abacha kú òun fúnra rẹ̀ ò lè dá sanwó lé àwa dé fìlà àmì jàgàbá mo ń gbọ́pọ́ ní MC Olúọmọ ti endorse ọmọ ẹ̀ Ṣèyí Tinubu for governor of Lagos State wọ́n ń fi ayé wa play ludo pẹ̀lú nígbà tí poverty jẹ́ ti wọnú ilé bẹ́ẹ̀ ni yàwá Rúkàyà àtọmọ wọn selfish ambition yẹn nísìnyí ló tún fi gbé wọlé lọ báyìí nísìnyí pé 2027 ti ń bọ̀ o ẹ̀yọ́ ọmọ Yorùbá máa ti padà lẹ́yìn àwọn Fúlàní àwọn yẹn ti padà lẹ́yìn ẹ̀ àwọn Fúlàní wọ́n ti padà lẹ́yìn Tinubu bó ṣe wà yẹn kò sí in tó fẹ́ lọ fi convince North because dìbò fóun ní 2027 bó ṣe wà yẹn mo tí mọ strategy tó fẹ́ lò pé ní North wọ́n máa dìbò fún Tinubu torí àwọn ìyẹn ọ̀dà bí àwa Ọlọ́run dá wa àwa máa ń tètè ní a máa ní sentiment tó pọ̀ jù
Buhari tó pa ó pàdògán ó pa Alhaji Fatai ó wá kú tán wọ́n ní tó lóye sọ ti pọ̀ jù ṣẹ̀rí mo ní Babangida bó ṣe wà yẹn nísìn tí Babangida bá kú láàárọ̀ yìí nísìn ìgbà tó kú kọ́ tó bá kú láàárọ̀ yìí nísìn tí bá jáde nísìn tí bá ní Babangida àkútúkù ẹ̀ lọ́rùn bá ní Koiki ò bá má ṣe bẹ́ẹ̀ wọ́n ti gbàgbé tí Babangida ṣe fún ìran wa wọ́n ti gbàgbé jàǹbá tí Babangida ṣe sílẹ̀ Yorùbá wọ́n rántí yẹn mọ́. Very confused people we are sometimes but àwọn málà tó ń pè ní Fúlàní Gàmbàrí làwọn ní tó bá ti wà ní mọ́ṣáláṣí níjọ́ Friday tó bá ti ní ìzọbẹ́zọbẹ́ yẹn ló máa gbé títí dìgbà tí election máa fi dé àwọn yóò padà ọmọ Yorùbá ló fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ gbogbo ẹ̀. And let's take you straight now to where I want us to start. So àti fún yín ní background ògo ni pé 1993 ni wọ́n ti di member UNPO àwa ṣe di member ní 2019 and diplomacy on yá ìwọ náà calculate 1993 till date how many years is that? Wọ́n sì wà níbi tó wà justice rí wọ̀ fún wọn ojú kan ló wà wọ́n lọ síwájú wọ́n lọ sẹ́yìn but wọ́n push. Mo kẹ́yìn yan wa mo ní àlàyé lókù tá a máa ṣe fún yín kò sí jàgídíjàgan lórí platform mọ́ bó bá mú ẹ kó gbọ́ bó bá mú ẹ kó má gbọ́ èmi kúkú ọmọ fìyà jẹ yín ṣé bí mo fìyà jẹ yín ni àwọn sínétọ̀ yín tó fìyà jẹ yín àtàwọn sọ rẹ bẹ́ẹ̀ lọ bá wọn so kí tèmi ni pé kémi sọ fún àwọn ọmọ Yorùbá pé ká kúrò ní Nàìjíríà bó bá wọn ẹ̀kọ́ náà fẹ́ bó bá wọn ẹ̀kọ́ náà fẹ́ ẹni máa yó ayó wọn ní tó bá ń gúnyán nínú kinní kan kọ́lọ̀ ń káwa mẹ́ni máa yó ni ká tètè bọ́ nínú wàhálà yìí. In tó bá tẹ̀ jẹ́ ní fìlà yẹn problem tiẹ̀ tẹ̀ nìyẹn kò bá jẹ́ ìjò ní orí fìlà tó ń dé sórí kò bá jẹ́ apẹja ní ìyà tó ń fi àwa jẹ làwa ń béèrè lọ́wọ́ a ṣe lè sọ pé ọmọ Yorùbá ni president kò sáàbò ìyà ń jẹ wá kò síṣẹ́ gbogbo ẹ lọ báwo olúkálukú wá ń ṣe bàlàbòlò fọ́dún mẹ́ta ààrẹ ojútùú ẹ̀. Now mo bá kíní ìpàdé I don't know what your own takes are. Àwọn ọmọ Igbo fárígá o. Àwọn ọmọ Igbo fárígá wọ́n ní Ohanaeze condemns the bill to elevate Ooni of Ife and Sultan of Sokoto. Mo ní Sherry, the fact that we are not one yẹn ó máa mú oríṣiríṣi nǹkan wọlé. Until we leave Nigeria, we will not have Igbos telling us what would happen on our land and vice versa. When I saw these, mo kàn ní pick up flashes ojú yín náà ni. Kò wá ń ṣe Ohanaeze nìkan, Hausa people gan sọ pé ọmọ àwọn ọgbà. The question now is, ṣé a kò máa parọ́ fúnra wa pé we are one, but knowing fully well that we are not one? Mo fẹ́ mú táwọn Hausa náà wá fún yín bí Ohanaeze ṣe ń sọ pé àwọn ọgbà àwọn Hausa náà sọ pé àwọn reject bill yẹn because àwọn náà ti gbọ́n nísìn even though it will take them years and decades kó tó overrun àwọn Fúlàní torí Fúlàní ti pa àwọn yẹn dànù láti 1806 ọwọ́ ṣà ń gbìyànjú wọ́n ta díẹ̀díẹ̀ wọ́n ta yọ̀ díẹ̀díẹ̀. Can you see the headline? Hausa people reject bill elevating only Sultan and Ooni of Ife. It shows that this country is not one, and it will never be one. Hausa people reject the bill elevating only Ooni. And I want to stick to 2 hours in the broadcast, and I've already done 1 hour 14 minutes. The Hausa people, joined by the concerned voice from across Nigeria, firmly reject the recent bill passed for second reading by the Nigerian Senate, which seeks to establish a National Council of Traditional Rulers
named only the Sultan of Sokoto and the Ooni of Ife as permanent co-chairman. This bill is ethnically biased, historically misleading, and constitutionally indefensible. Nigeria is not a two-ethnic federation of Fulani and Yoruba. It is a multi-ethnic republic where equal representation, historical truth, and federal character must be respected. The Sultan of Sokoto is a religious leader, not a traditional ruler in the cultural sense. The Sultan of Sokoto is officially recognized as the Saki Musulumi, leader of Muslims, not as a traditional king in the ethnic or cultural sense. His authority centers around declaring moon sighting of Ramadan and Eid, representing Islamic religious interest nationality, acting as a patron of Miyati Allah and a Fulani cultural organization. Ṣẹ̀rípa Hausa clear ní sí pé ṣẹ̀rípa mo sọ fún yín ní òru èní program tí mo ṣe lóru mọ́jú yìí pé Sultan of Sokoto ọmọ Usman of Danfodio ni tí wọ́n ṣàn wá láti Senegal, wọn ní ilẹ̀ Gobe ni wọ́n bí Usman Danfodio sí. Gobe yẹn ni wọ́n ń pè ní Sokoto lẹ́nìí. Kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ ilẹ̀ Hausa mọ́. Hausa kingdom was a fight by the Fulani tó jagbà mọ́ wọn lọ́wọ́. Ìtàn ń bọ̀ wá ṣe ní máa yín mú tó sọ pé kò pọ̀n ẹ́. Ó ń bọ̀ ni. But àwọn ò gbọ́dọ̀ dúró de púpọ̀ nu yín. Tí tá bá dúró de púpọ̀ nu yín ẹ̀yin tẹ́ ní understanding. By that time, ìwọ gan wà kọ́ àwọn awọ́ṣokò. Ó ní lè ṣẹ̀ṣẹ̀ ṣe débi pé ó fẹ́ lọ sí church. Wàá pa gbogbo church rẹ̀. His legitimacy is thus religious and Fulani specific, not cultural or ethnic. It does not represent the Hausa people. Hausa ti gbóhùn sókè pé Fulani tó jẹ́ ọmọ Sultan of Sokoto kò represent àwọn. This is why we are saying that this country called Nigeria, it is now time to have the courage to divide it. Kò ń ṣe Yorùbá ló máa dájà sílẹ̀. Hausa máa dá wàhálà sílẹ̀ ìgbà tó máa ṣẹlẹ̀ lólúkálùkù mọ̀. The Hausa people, not the brother traditional institution of northern Nigeria, but Sultan himself openly declared, I am Fulani true and true. If there is life after death, I will choose to return as Fulani. Only Sultan of Sokoto ní tóun bá tún máa tún ayé wá, Fulani ni kóun jẹ́. Ìyẹn ni wọ́n wá fi ń ṣeré. La fi ń tàfàlà. Ó ti fẹ́ bẹ̀rẹ̀ big brother bí. Ẹ pẹ̀lẹ́ ti yín o. Ibi tẹ́ máa náwó sí nísìnyí wọ́n ti gbé jáde báyìí. Àwọn ọmọ dem àwọn ọmọ tó kọ́mú síta. Mo ti rí wọn. Distraction. Ibẹ̀ ló máa jókòó sí ni life ẹ máa fi bàjẹ́. Ó ní Sultan of Sokoto ní tóun bá tún máa tún ayé wá. Pé ayé tóun wà lọ́wọ́lọ́wọ́ yìí tóun bá tún máa tún ayé mi wá Fúlàní ní kọ́lọ́hún ṣe òun. Ìyẹn làwọn kan máa ń jà à ń ṣe Yorùbá nation Odùduwà republic ní wá. Ṣe rí pé àmọ́ priority wa. Bàbá wa Babátúndé ní the proposed bill is meant to bring us together as one. What has Oriade got to do with jihadists? Èyí lẹ sọ yẹn o. Usman Danfodio, a mere Muslim leader, the type that practice in Afghanistan. Ẹlòmíì ò mọ bí ìdí tẹ́ dárúkọ ní Afghanistan, Pakistan. Wọ́n ò mọ bí tó ń jẹ́ bẹ́ẹ̀ o, Iran. Ẹlòmíì ní ṣe bó ṣe ń gbọ́ Iran tó jẹ́ Mùsùlùmí ní etí ẹ̀. Íńtánẹ́ẹ̀tì a máa lọ báyìí. Kò mọ̀rọ̀ èsì tó ń ṣe níbẹ̀ yẹn. Kò mọ̀rọ̀ èsì tó ń ṣe ní Afghanistan. Bó tó bá wà lórí platform yìí. Mo ní èmi ni máa yọ Nàìjíríà kúrò lẹ́mìí ẹ̀. Ṣorí Nàìjíríà tó ṣe lọ́ọ̀bù yẹn máa yọ kúrò lẹ́mìí ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin girama. À ń sọ̀rọ̀ kílẹ̀ Yorùbá dúró. Àwọn ìran kan sọ pé tóun bá tún máa tún ayé wá o. Ayé tóun wà yìí tóun bá kú tóun bá tún máa tún ayé wá. Òun gbọ́dọ̀ jẹ́ Yorùbá, òun gbọ́dọ̀ jẹ́ Ìgbò, òun rẹ̀ gbọ́dọ̀ jẹ́ Haúsá. Fúlàní ni kọ́lọ́hún dáhùn. No, ṣé o fẹ́ sọ pé látijọ́ tó ti ń gbọ́ o mọ agenda Fúlàní o gbọ́ rí èmi ni máa kọ́kọ́ sọ fún ẹ
òun lé ayé, Fúlàní ń lé ilẹ̀, àwa ń lé ayé yìí, bá ṣe máa kọ́lé, bá ṣe máa ra mọ́tò, tá máa bímọ, tá máa jó, tá máa yọ̀, bọ̀ àkọ́kọ́ wá bá ṣe máa secure ilẹ̀ yẹn náà, torí orí ilẹ̀ yẹn làwọn kan dúró lé lórí pé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, àwa máa gbalẹ̀ yín mọ́ yín lọ́wọ́. No, ṣé ẹ rò pé wọ́n ṣeré ni tó bá sọ pé àwọn fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́? Does some of you think that this is a mere joke, pé a kàn sọ bí àsọdùn? Ṣé kò ń ṣe tí ó wà in record? Ṣé o gbọ́ pé Fúlàní gbalẹ̀ Haúsá, o gbọ́ rí láti jọ́ tó ti bí ẹ, tó ti dé ayé yìí, tó ti tí nǹkan sàlẹ̀ ń lé, tó ń dókè, tó ń lọ sílẹ̀, o mọ left to right, o gbọ́ rí tá a bá tẹ̀ ṣe Yorùbá nation, o gbọ́ rí pé wọ́n gba ilẹ̀ Haúsá, o gbọ́ rí, o gbọ́ lọrin, tó bá tẹ̀ wá gbọ́ ti north, o gbọ́ pé wọ́n gba Ìlọrin mọ́ wa lọ́wọ́, ká fi gbà padà, o gbọ́ rí, wọ́n ṣẹ̀ bí ẹ lánàá ni bèbí á nìyẹn, òun ẹni tó kọ́ máa jágbe lórí show ló máa pariwo, èmi ò ní tàmí ẹ mọ́, calm, deliver and go ni, bóun ẹ̀ kò gbọ́, àwọn tó máa gbọ́ ti gbọ́, bọ̀ ìta máa ṣe abẹ̀kùn alókù, ìbéèrè abẹ̀kùn alókù, a máa yọ jáde díẹ̀díẹ̀ ni, ṣòrípa Haúsá náà ti gbóhùn sókè. Hausa ni, if this bill is truly about traditional leadership, where is Hausa, Igbo, Kanuri and the others? Ṣé Fúlàní àti Yorùbá nìkan ló ní Nàìjíríà? Ṣòrí pé wọ́n ti ń fóhùn síta, ìwọ wá sọ pé kò ní sí wàhálà, èmi náà ń bọ́ náà pé kọ́ náà ní jẹ́ kó sí wàhálà o, but Hausa bá bẹ̀rẹ̀ wàhálà kó dúró tí wọ́n lọ́rùn kó sọ pé kó stop. Ṣó mọ̀ pé Koiki ló lè lẹ̀dí mọ́, ẹ̀wọ̀n kò jẹ́ mo sọ Yorùbá sí ẹ, lọ lẹ̀dí mọ́ àwọn Hausa, wàá mọ̀ tó máa ṣe fún ẹ, lọ sílẹ̀ Hausa níbi táwọn Hausa kọ Hausa wà, kò ń ṣe Fúlàní o, kó wá máa sọ̀rọ̀, kó wàá mọ̀ tó máa fi dá gàṣì, tó máa fi dá lára fún ẹ. The Hausa with ancient cities like Daura, tí Buhari gbégbégbégbé tó náà ṣe bọ́dì ẹ̀ sí, sórí bọ́dì Buhari yẹn wọ́n sì máa tú kúrò níbi tó wà yẹn lọ́jọ́ iwájú, ibi tó sínsìn yẹn wọ́n sì máa make sure pé wọ́n wú ibẹ̀, wọ́n dá padà sí ìlú ẹ̀ ní Niger, ó ń bọ̀, gbogbo yẹn ló sì ń bọ̀, wọ́n máa pa gbogbo, Hausa máa make sure pé àwọn gba gbogbo ẹ̀ padà lọ́wọ́ wọn. Kano ilẹ̀ Hausa ni, Zaria ilẹ̀ Hausa ni, Katsina ilẹ̀ Hausa ni, a royal tradition predicting the Sokoto Caliphate. The Igbo with time honor institution like the Obi of Onitsha, Eze of Inre and many others. Àwọn Kanuri kọ́ with the Shehu of Borno, one of the West Africa oldest dynasty. To recognize only the Sultan of Sokoto and the Oni of Ife is a deliberate marginalization. Ṣé kò ń ṣe pé n tí mò ń rò pẹ̀lú ọ̀dọ̀ tiwa? Ṣé kò ń ṣe pé Tinubu tuntun Tinubu yẹn ṣé kò ń ṣe pé ó ń play game kan tá a mọ̀? Sometimes I try to bring program to let you understand, but èmi gan máa wà confused. Sokoto is a capital of the Fulani Empire, not an indigenous Hausa kingdom. The bill threatens national unity and institutionalized ethnic favorism. Ta ló ń push ẹ̀? Ṣé Tinubu ló ń push ẹ̀? Ṣé Akpabio ló ń push ẹ̀? Kí ni agenda tó fi ń push ẹ̀? Tí Fúlàní àti ilẹ̀ Yorùbá wá fẹ́ di pàdípàdí papọ̀. Program tí mo fẹ́ mú wá gan sẹ̀, ṣe ni mo kọ́kọ́ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ nígbà tí mo bá lè pàdé pé how come this bill promote ethnic hierarchy, not unity, by elevating only two monarchs, Fulani àti ilẹ̀ Yorùbá, Sultan àti Oni, from two ethnic groups, Fulani and Yoruba, is risk entrenching resentment, division, institutionalized injustice. Ó wá ní kò ní sógun lọ́jọ́ iwájú. They play. We play with our lives. We are playing with our lives. So Hausa wa ní sùúrù fún wa tó yẹn, ṣé rò pé Hausa dàbí àwa ni? Most of this idiot doesn't understand what it means for non-indigenous peoples to subjugate them on their soil. Likewise, Hausa land and Ilorin, America that happens to be Bani Israel, took over America land from the Red India. We, the true Yoruba, will never wait for you monsters. Baba Wadewale Abdulwasiu Lokojade. We're playing with our lives. I'm Fiemiwa, I feel tired. And we're distracted. Below, ṣé ẹ mọ̀ pé àwọn propaganda kan wà
irú gbogbo àwọn big brother yẹn nísìn propaganda tí wọ́n mọ̀ pé àwa láìkí fàájì ọlọ́run ló dá wa bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe dálẹ̀ Yorùbá nìyẹn ká lọ́bìnrin ká mọtí ká jẹun ká fẹ́yàwó ká bímọ but àwọn bí Fúlàní bá bímọ bóun kó tọ́jú ẹ̀ bóun kó pàdánù ó ń bá tiẹ̀ lọ nìyẹn á tún bí mi lọ́wọ́ wájú á bí mi síwájú lọ àwa làwa fẹ́ take care family àwọn fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ àwa wá ń sùn à ń jí ṣé kò jẹ́ ká máa dúpẹ́ fáwọn Haúsá báyìí pé wọ́n ti ń gbóhùn sókè. No single monarch, no matter how respected, can represent entire regions or religions. The Ooni of Ife cannot speak for the Igbo. Àwọn Ọ̀háìnzè náà sọ pé kò sí tó jọ. Àwọn yẹn náà ní no. Bíìlì tẹ́fẹ́ lọ gbé wáyé. Àgbà kò sí tó jọ. Does that not tell you something that we are not one? Is that not what I've been telling you? Ọ̀háìnzè condemns the bill to elevate Ooni of Ife and Sultan of Sokoto. It lacks all the ethnical considerations, object metrics, unbiased categories for national unity and social justice, said Ọ̀háìnzè, dated 28th of July 2025, News Agency of Nigeria. The Ọ̀háìnzè Indigbo Worldwide has condemned the Senate bill that seeks to make the Ooni of Ife and the Sultan of Sokoto the exclusive co-chairman of the Traditional Rulers Council. The bill has passed second reading. The group said the move will exclude top traditional rulers from other ethnic groups and religions. Ezechi Chukwu, the spokesman for the Ọ̀háìnzè, said this in a statement yesterday on Sunday, the 27th July 2025. Mr. Chukwu said the Igbo body was surprised by the rationale of such a bill by the Senate, expressing concern about its alignment with fairness, equity, justice, and the principle of the federal character as outlined in the Constitution. He stated that the Senate had not fulfilled its responsibility as the primary legislative body and the custodian of the nation's democratic mandate. The group described the bill as an inequitable, discriminatory, and ethnocentric, and further characterized it as distasteful, reprehensible, and objectionable. It lacks all the ethical consideration, objective metrics, and the unbiased categories for national unity and social justice. Òyìnbó pọ̀ rẹpẹtẹ. Ìtò mátà bẹ́ẹ̀ ni pé Haúsá àti Ìgbò náà wọ̀n gbà. Ìzọ̀bú èyíbà, ìzọ̀bú èyíbà. Wọ́n náà wọ̀n gbà. Wọ́n ní bíìlì yìí àwọn. Then the question is, títílẹ̀ Yorùbá bá dá wà, ṣé à máa bá Ìgbò fa wàhálà lórí bíìlì tá a fẹ́ gbé jáde ní pálámẹ́ǹtì wa? Why that are we like this? Tá a fi accept the truth. Pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí pínpín ló kù kò lùkàlùkù máa lọ. Enough is enough. Deceiving ourselves that Nigeria will be great. Baba Idris, in Australia, the Caucasian-built alcohol company in the Aborigines' most populated cities. Alcohol is very cheap. Most of them focus on alcohol when they wake up to distract them just as Big Brother. Tó bá yẹn tán sọ ni pé àwọn Caucasians, àwọn ẹ̀yà kan, wọ́n wá mọbi tí àwọn tó nílẹ̀ wà ní Australia, wọ́n wá kó ọtí rẹpẹtẹ síbẹ̀. Ọtí ló ṣìpù jù. Tó bá jí láàárọ̀ ó lè fi jẹ mọ́ínmọ́ín. Nígbà tó bá dẹ̀ ti mu ọtí torí ẹ̀ ti dàrú tó mọ tó ń ṣe. Ṣùgbọ́n pé òní ní sẹ́ǹsì pé wọ́n ti ń gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. Mo tún ní ṣé kò ṣe pé ọmọ olódò ọdẹ ló tún ń gbé ìgbésẹ̀ ilé? Torí kí ni ajá àti ẹ bá mi pòwe yẹn kí lọ̀rẹ́ táwọn méjèèjì jọ ń ṣe? Ìkan máa gíra wọn jẹ gbẹ̀yìn náà ni. Eré kíni kan bá já ṣe tó wá di pé wọ́n mú Ọ̀ọ̀ni bàbá wa orí adé tiwa, wọ́n wá ń join ẹ̀ mọ́ àwọn jihadists, àwọn Fúlàní. Let's leave that because 2 hours náà la máa lò. A lè parí slide yẹn definitely, but I will push maybe the final part of it in the next broadcast. But ká kọ́ tẹ̀ started
Part 2 la fẹ́ lọ, àti ṣe part 1. Nigeria needs now the courage to dissolve. Ó gbọ́dọ̀ dissolve. Bó bá dẹ̀ dissolve yẹn ni ó pé gbogbo wa. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa o. This is telling us that Nigeria is not a country. Gẹ́gẹ́ bí bàbá wa Babátúndé ṣe sọ, we are not the same. Mo kí bàbá wa Ṣówẹ̀mí mọ́. A ti ṣe part 1 of this, part 2 lélẹ̀ tí mo fẹ́ sáré ṣe àlàyé lé lórí. Nigeria needs now the courage to dissolve peacefully. I'm going to read it briefly. Tá bá tẹ̀lé ṣe gbogbo analysis ẹ̀tàn. Like I said, I promise I will try to come back, if not today, tomorrow. Kò tí bá ní mò ń padà wá. If I don't come back, does not mean I have not other things to do. Tí bá dẹ̀ padà wá, fearfully, ẹ̀yin tẹ́ bá ń ṣe ń wo fídíò yìí, especially tá à ń upload ẹ̀ sórí Koikimedia, is because wo live lórí àwọn channels wa méjèèjì. We will for now only upload our videos on the Koikimedia. We will not go live. Whoever is using my video, the copy, kò ń ṣe ẹ̀yin tẹ́ ń share là ń sọ, àwọn tó ń gbé tó ń lò, you got to credit it to Koikimedia. In summary, as these words have been written in late February 2024, ni wọ́n kọ bàbá kọ kíní jáde. Nigeria economy has collapsed. Nigerian security has collapsed. Nigerians are living a life of wrenching poverty and hunger. Mo sọ ní the beginning of this broadcast pé Israel ń fi ebi pa àwọn Palestinian, genocide. Àwa dẹ̀ sọ pé a sí nínú ogun, àmọ́ àróúnjẹ jẹ, àrí ètò ààbò, àdẹ̀rí economy tó ń push gẹ́gẹ́ bí Tinubu ṣe sọ fún wa pé òun máa ṣe. Ọwọ́ ní Nigerians are living a life of wrenching poverty and hunger, a life of fretful insecurity and chaos. Important roads are dilapidated for years. Bí mo tẹ̀ rí kankan, ṣe rí títì yẹn, má travel lálẹ́ púpọ̀. Torí o ní tètè rí kòtò yẹn tó bá jáwọ́ kọ́lọ̀ jẹ́ ó já jáde padà. Láwọn kòtò ńláńláńlá tá ń rí nígbà tá ń lọ lójú títì. Tí mọ́tò ń yí báyìí, tó ń yí báyìí, tó ń yí báyìí, tó ń yí báyìí. Kí ló dé? Kí ló ṣe? Irú life wo lélẹ̀? Ọjọ́ mẹ́ta gbogbo ara ṣì ń rolúwẹ̀. Èèyàn travel gan ní miles wá láti UK wá sí Africa, ara òró mi tó yẹn, even though bá láǹfààní àti wọ business class. Àwọn tó ń wọ business class náà, àwa náà lè wọ nígbà tó sówó, àwọ economy, àsúnmọ́ bẹ́ẹ̀ ní pẹ́pẹ́pẹ́pẹ́, bọ̀ àṣìráyè nà sẹ́gbẹ̀ẹ́ nà sọ́tún. Bọ̀ nígbàgbà gbogbo yẹn, ọjọ́ mẹ́ta olú ẹ̀ ṣì ń wọ́ra. Ó wá ní o fẹ́ gbégbé ayé tó dáa. Báwo ló ṣe fẹ́ gbégbé ayé tó dáa? For decades, businesses have been failing or fleeing to other countries. Nigeria unemployment rate has for decades been among the highest in the world. O kàn sùn jí, o mọṣẹ́ ṣe lóòótọ́, but kò sí opportunity. For decades, thousands of educated Nigerian youth have been fleeing annually to countries around the world. And those of them who remain in Nigeria have been facing fearful poverty and deprivation and hopelessness. And the incident of has been increasing. Èèyàn kò dé Èkó bridge, á dẹ̀ wò pé àfi gbogbo kó tó rí ó ti jábọ́ sínú omi. Ẹfẹ́ náà gbọ́ ní báwọn èèyàn jábọ́ sínú omi. Ṣé mi ni máa kọ sọ fún yín? You know, you see it all the time. A rí ẹni tó ń ṣiṣẹ́ ní bank, nígbà tó máa ṣí tọ́ílẹ̀tì tó fọ́ọ̀sẹ̀ ṣí, ó ti sùn, ó ti gbé nǹkan jẹ. Wọ́n send the video kan sí mi, uncompleted building, níbẹ̀ nìyẹn gbére ẹ̀ sí ló parẹ́ dànù. Ìwọ tó bá ń ronú bẹ́ẹ̀ pé o fẹ́ ṣe bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀ má ṣe bẹ́ẹ̀. Èmi ò lówó tèmi máa fún ẹ lóòótọ́, o má ṣe bẹ́ẹ̀. Tó bá tẹ̀sí jáde sójú tí ebi ń pa mí o, ebi ń pa mí o, ẹ ràn mí lọ́wọ́. Bí ó ṣe é ṣe kẹ́ni tó ń ta búrẹ́dì tóun náà tí ì jèrè kó fún ẹ búrẹ́dì jẹ. Àbí tó lè rẹ́ni tó ń lọ tó lè yọ 1,000 naira fún ẹ. Má ronú kó fi parẹ́, mo bẹ́ẹ̀.
Ètí Nàìjíríà dálẹ̀ nìyẹn. Eléyìí ń ṣe pé ogun ìdílé ló mú ẹ, ogun ìdílé ò mú anybody. Ẹ jẹ́ kí n sáré ṣe analysis ibi tí a sáré kàdé yẹn. For decades, thousands of educated Nigerian youths have been fleeing annually. Máa ronú pé wọ́n ló máa kọ́kọ́ jápa. 1998 lèmi náà jápa. Mo bẹ̀ mọ́mísí mi pé kí n lọ gba JAMB, kí n tẹ̀ lọ sí UNILAG, kémi náà tẹ̀ ṣe big boy. Mọ́mísí mi wò pé ṣé ó bẹ́tà kó wá ṣiṣẹ́ ní London, kó ní knowledge, àbò fẹ́ lọ sí UNILAG tí kò function. Láti ìgbà tó ti ń lọ sí UNILAG, ẹ̀yin tẹ jáde ńbẹ̀ kí lẹ fi ṣe? No, wá sọ fún mi. I am a proud product of University of Lagos State. I am a proud product of blah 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 blah. Ẹni tó ṣe medicine tí wọ́n jẹ́ kó tètè ṣe tán. Gbogbo ẹgbẹ́ ti parí níbi tó ti ń strike. Ó ṣàparí, ó ṣe lọ́dún mẹ́wàá, ó tún wá ṣe tán. Ó wá gbé folder. Ó mọ̀wé wọ́n ní pé wọ́n mọ̀wé first class. Ó wá gbé lọ sí LUTH. Wọ́n wá wò títí. We could have employed you. What's your name? Babatunde. And a message just came from Castina that we should employ Mohammed. Bó ṣe máa ń lọ nìyẹn. Wọ́n wá marginalize àwa Yorùbá. Ìyẹn wá padà sílé, ó wá ronú, lẹ́yìn ọdún mẹ́wàá tóun ṣe tán, tóun ti rò pé òun á serve humanity. Ẹlòmíì lọ kọ́ṣẹ́, ó ní reason tí gbogbo wa ṣe ń ṣe nǹkan. Àbí kí wọ́n lọ máa kọ́kọ́ wọ̀ kadà náà. Kò tẹ̀ ní rántí pé òun ṣe medical school rí, débi pé ó lọ study medicine níbi tó ti ń gún ọ̀kadà. Nígbà tó bá wá gbé wọ̀ ní ẹ̀yìn, tó bá wá sọ pé I know about science, I know about biology, tó wá ń ka gbogbo ìwà máa ń dà pé ṣé ọlọ́kadà yìí ló mọ gbogbo ilé? Mo ṣe tán ní UNILAG, àríṣẹ́ ni. Sometimes mo rántí nígbà tí mo wá fún election tí wọ́n ṣe ní 2019 February, mo wá lọ gba accreditation kìíní mi ní Yaba. Bọ̀bọ̀ tó gbé mi nínú kẹ̀kẹ́ márúwá, tó bá ní bọ̀bọ̀ yẹn ó wà well sound educated, ìyẹn ajíyàn. Kò ríṣẹ́, bó ló ti fẹ́ ríṣẹ́ ọ́fíìsì, débi kó fẹ́ ríṣẹ́ ní factory. Though Nigeria is one of the largest producers of petroleum in the world, the price of gasoline has been rising steadily. Now, let's talk about the two parts of it, which is the security and also poverty. Like I said, we only have 20 minutes to the end of the broadcast. Excuse me. What can you do when there is insecurity in the land? Irú kan wo lẹ lè ṣe tí kò bá sí ààbò, kò sí ètò ààbò. If we tell Tinubu, let's put the courage to dissolve Nigeria, kò pọ̀ jù. But some of us are still hoping that Tinubu has something to offer. I am telling you today, he has nothing to offer. He knows I can challenge him anywhere on a debate. Kó wá ṣàlàyé tó fẹ́ offer fún wa ní 2027 tó bá ti wọlé. Nothing. You realize it's just going to be as a wasteful time as the first tenure. Very, very wasteful. He has nothing to offer. But because òun náà rí pé right òun ni pé kóun lọ́dún mẹ́jọ, which is his right, but it doesn't guarantee that he will get the vote he needs in the north. The 4 years course is equal to 8 years. First class hardly get a job because they are more sound than Fulani ranking ahead of them in the office. And for that reason, they will turn the job opportunity. Let us ask for one thing alone. The right to self-determination is not a crime. Yoruba nation, Olona Bayo. Baba Idris ni, we that believe in Yoruba nation are the victims of our Brodians. They abuse us that we are crazy. With Yoruba nation, are we talking about just because they can go to Asda and Lidl, easy access?
lẹ́ẹ̀kan sí ká tó máa tẹ̀síwájú ká tó máa lọ. Nigeria is not a one country. We know that now already. But the fair part of it is that people do not want to accept the truth. And they're playing out many propaganda across Nigeria today just to keep the country intact, even though both are to lose. Both tire lose, it takes gradual system before the tire itself fell apart. Tire mi mẹ́rin ló máa ń lò, mi márùn. Nígbà tí mẹ́rin ti tú lára boat tó pẹyọ kan, how many distance can you drive before the tires eventually come off the vehicle? Koikimedia, what is the way forward? The way forward is for us all to demand our exit, not another election in 2027. And I pray and hope that many of us will understand that message. Koikimedia, bringing the world closer to your doorstep. We have just about 20 minutes precisely, if we can manage it. Latifi end the broadcast here and Sheloi. Once again, Moki Babawa, Professor Adebanji Akintoye, the national leader of the Yoruba self-determination. Moki Gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa. Moki pé ẹ kú ìrọ̀jú. We have been deceived for too long about Nigeria. It's a great thing that this generation have been able to challenge it. But the only way we can have the final say is that pé kí gbogbo àwọn tí wọ́n dìtẹ̀ pé kílẹ̀ Yorùbá kó má dìde, to accept the truth and allow the dissolution of Nigeria as quickly as possible. Mo dúpẹ́ lọ Koiki, mo ṣàdúrà gbogbo yín bá ta ẹ̀ní rànìrà bẹ́ẹ̀ ṣe dúró sí bàbá yìí Ọlọ́run á dúró ti di ayé yìí. Yorùbá nation! Yorùbá nation! The politicians are gearing up for a full campaign. There's no doubt about it. We're interested. I'm sure you know that. But how do we convince them? How do we determine that Awoloma control life? How do we challenge them? There are many ways to civil disobedience. But I know that many of us are scared of our lives, even though our life means nothing anymore to the politicians. All Tinubu followers, or Tinubu himself, understand that our togetherness as one Nigeria will never work. They all want to chop their own money. And Tinubu wants to make record of one of Nigerian president even knows Nigeria is at the verge of breakup. And when something is at the verge, it is currently at the verge, it's going to collapse, and you and we can't stop it. So all we can do right now is to put more pressure on our representatives in the Southwest and demands that before we exit, we want security. There's no doubt about it. But we only stand on the dissolution of Nigeria. Let everybody go to their tentacle. Deal with the problem and stop the pain that Nigeria has given us for the last 60 years. Ká lè padà síbi tí ilẹ̀ wa á lè jàǹfààní ẹ̀. Ká lè gbégbé ayé tó dáa. Ká lè wà ní position láti command rather than come and command wa. But àwọn kan wà, the globalists, they are not interested. Wọ́n fẹ́ kí gbogbo tí wọ́n sọ kẹ́ jàǹfààní ẹ̀. They know very well that if you are
able to secure an independent Yoruba country, an independent Yoruba country, Yoruba nation, Oduduwa Republic, whatever you decide to call it. Tó bá fi London lọ ẹ ò tẹ̀ ní dá wọn lóhùn. Tó bá ní Amẹ́ríkà wàá máa béèrè pé kí ló ń ṣe ń bẹ̀. Mo máa wrap up nísìnyí. Wàá máa béèrè pé kí ló ń ṣe ń bẹ̀. Bó wọ́n fi jẹ́ kẹ́ ní knowledge rárá. Wọ́n mọ̀ pé gbogbo ọ̀rọ̀ táwa ń sọ síta yìí. Wọ́n mọ̀ the important and the value and the validity pé 2027 kò lè mú àṣeyọrí kankan jáde sílẹ̀ Yorùbá. Wọ́n ní Saturday tó bá máa dá ìyẹn ti máa mọ̀ láti jọ́ Friday. I remember I was given these, before my mom. Màmá mi sọ fún mi pé bàbá tó bí èmi á máa bi àwọn ìyàwó ẹ̀ torí kò ṣe ìyàwó kan ló fẹ́. Pé lóde tẹ́ ń lọ níjọ́ Saturday ni kọ́lọ̀ fọ́run kẹ́. Imagine ó ń bi àwọn ìyàwó ẹ̀ pé lóde tẹ́ ń lọ àbí kò sóde kankan tẹ́ fẹ́ lọ ní Saturday. Nínú á fún wọn lówó, á gé aṣọ sí wọn lọ́rùn. A tún wá ṣẹ̀ wá ṣe ìtàn pè ní ọ̀pọ̀lọpọ̀ fàájì nínú inú ilé tiẹ̀. Tó bá wá ń bí pé aláàjì kí la tún ṣe lénìí. A ní gbogbo ìgbà tíyàn bá wà láyé náà ni a máa gbádùn, àṣé kò tẹ̀ ní pẹ́ láyé. Tó bá wá ní àwọn neighbor nǹkan, a ní òun rò pọ̀ ti pé gbogbo àwọn neighbor kan wá jẹun. Nílẹ̀ Yorùbá lénìí, agídí ni bàbá fi lè tọ́jú ìyàwó débi kó fẹ́ tọ́jú ọmọ. Kò sẹ́ni kankan tá ṣẹ̀. Àṣẹ ni kankan. Àwọn tí wọ́n ń darí ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ni ká béèrè lọ́wọ́ wọn pé kí ni àníyàn wọn sí àwa lórí ilẹ̀ Yorùbá. Àwọn kan take advantage. Bá ṣe ń sọ pé a fẹ́ break up yìí, àwọn kan mọ̀ pé the break up yẹn gangan ló máa square things out. Àtẹ̀mí àtiwọ́, we will become just ordinary citizen. Dídì kí àwọn máa pè yàn kan ní bàbá àlàyé, kí ló ń pè ní fún bàbá àlàyé fún? Ṣé mi ń pè yàn kan ní bàbá àlàyé ní London? Ta ni mo fẹ́ máa pè ní bàbá àlàyé ní London? Ní UK, kí ni mo fẹ́ máa pè ní bàbá àlàyé fún? Yes, a fi ọ̀wọ̀ síbi tọ́wọ̀ bá wà. A fún ẹni tó bá ní ọ̀wọ̀, a respect ẹ̀. But kí wá jáde ní inú Peckham, kí wá ní, bàbá àlàyé tẹ̀mí mọ́lẹ̀ kó kọjá. Torí kíni? Kí ló ṣe fẹ́ tẹ̀mí mọ́lẹ̀ tó kọjá fún? Kí ni right ẹ̀ láti tẹ̀mí mọ́lẹ̀ kó tó kọjá? Ta ló fún ní right kó tẹ̀mí mọ́lẹ̀ kó tó kọjá? Òun ló ń ṣe fẹ́yìn báyìí. Ẹ tẹ̀ wọ́n mọ́lẹ̀ kẹ́ tó kọjá torí peanuts tẹ́ fi gbà lọ́wọ́ wọn. Bọ̀tọ́lúkálukú bá ń gbégbé àlàáfíà níwọ̀nba tó bá lè gbé. Kò ń ṣe gbogbo ẹni tó ń gbé ní UK ló lówó. Kò ń ṣe gbogbo ẹni tó wà l'Amẹ́ríkà ló lówó lọ́wọ́. Àṣírí ibẹ̀ ń bò ni. Bọ̀tílẹ̀ Yorùbá àṣírí ò tẹ̀ ní bò. Wàá gbégbé ìrọ̀rùn, ìgbé àlàáfíà. Wàá dára ẹ mọ̀. Tó púpọ̀ ní yóò dára yín mọ̀ báyìí. You are waking up and going back to bed in the hope that Màláíkà máa dìde, Màláíkà ti dìde o. Bàbá Akíntóyè, Ìgbòho àtàwọn campaigners, any other person that is telling you 2027 is just another way to deceive you. And that is why we are continuing to call out those that understand and refuse to speak out. This is man 123. Dr. Oloye Sunday Igboho, as usual, is always drawing the massive crowd everywhere. Ẹ ṣé bàbá wa ọmọ Adéyẹmọ Ìgbòho. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa ní ọ̀sán yìí. Bí a ṣe bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun, mo kí bàbá wa Kúnlé Ṣítà. Bí mo ṣe sọ, ànírìn ní ọjọ́ tí Fúlàní máa jíyàn gbé, but wọ́n máa ríyàn kan jí gbé. Tí wọ́n bá ń sọ pé wọ́n ní jíwọ́ gbé, àwọn tó bá jí gbé yẹn kọ́, èèyàn náà ni wọ́n. Problem Nigeria is beyond President Bola Ahmed Tinubu. He knows that, is fully aware of it, but yet he doesn't want to care
about the future of Yoruba people. There's more that can help us than where we are today. We are a country. I just picked this up 5 hours ago, posted Katomalo, just for you to see that it's just small out of what is still going to happen. Mukiba Bawa Ganyu. Like I said, Shoki Lobelde, Oni Anshe. We will get to our final road, but we are pushing and we continue to push in a civilized manner. But diplomacy takes a longer route. As you can see from this headline, rampaging bandit, anything the bandit, terrorist, walk by at least 130 policemen, soldiers, community guards in Castina. The Castina government says that more than 30 police officers and several soldiers were killed. Anytime the Bango bandit, they are terrorists. The Castina government says over 100 personnel of the state-owned security outfit, Community Watch Corps, have been killed by the armed bandit. The Commissioner for Internal Security and Home Affairs, Nasser Muzu, disclosed this in a statement late Monday, 28th of July 2025. He said that more than 30 police officers have also paid the ultimate price. Several soldiers have lost their life in the line of duty. Do you understand what that means? These are meant to be the people that should protect you, but apparently they can't. And we're not in the line of danger. And that's the reason why Tashin Sokwe, what's the point having this unity that is not working? We can pull out the structure down. It's either diplomacy or it will be whatever it takes to exit Nigeria. Nigeria is currently at the verge of breakup. And the breakup of Nigeria is going to take place whether you like it or not. How quickly it would happen, it's already ongoing. And on that note, have a blessed week ahead. Mokibubo and Tia Darapomoa at any tomato at any tea on life. The other part of Nigeria means the courage to dissolve peacefully. And that's exactly what Israel is doing with the Palestinians. That's what the Fulanis have done by not making us to get to our farms. Because and the economy is not working for us, the security is not there, the road network is not there. All these are indicators that Nigeria is a failed state. Forget about the football you watched recently. Forget about whatever things that they are trying to distract your attention. The only option on the table is for Yoruba people to demand our complete exit from Nigeria. And it can be done if we all pull the structure down. So, ilé náà ni a máa fi parí ètò ní òwúrọ̀ ọ̀sán yìí ní aago 2 fẹ́fẹ́ lọ́lù nígbà tí wọ́n ti gbé ìrun zoo dúró. Mo kí Mùsùlùmí, mo kí Christian, mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá. Let us not accept another lies. They are very good at that.
Very, very good. Ọmọ Yorùbá ni wá. We should be proud to say it anywhere, any day, anytime, without mixing it at all. We are one. Yoruba ni mí, one people, one culture, one language. Ọmọlúàbí ni. Self-determination is our right. Yoruba nation, we stand. Thank you so much. God bless our land. God bless our brothers and sisters. Mo kí Baba Kunle Shita, mo kí Kunle Bakers, mo kí gbogbo ẹ̀yin silent listeners, mo kí gbogbo WhatsApp group pátápátá, mo kí YSD, mo kí the deputy, mo kí gbogbo àwọn màmá wa láìyọ ẹnìkankan sílẹ̀, mo kí gbogbo ìpínlẹ̀, mo kí gbogbo coordinators. Campaign continue as we are now on day 48 of the Yoruba Nation Mega Rally. And on that note, God bless you, God bless me, God bless every one of us. As of whoever needs to know that the only option left is for us to exit Nigeria. Have a very good afternoon.